Jẹ́ kí n sì tẹ̀ kí n tẹ̀síwájú ẹ kúrọ̀lẹ́ o a ti wà nírọ̀lẹ́ kí n tó kọ́kọ́ máa sọ̀rọ̀ I welcome everybody o ẹ kúrọ̀lẹ́. Thank you so much for your love. Can you please block Ayo Johnson before she gets here? Omolaeje, even though I want to block anybody, I will block you. I can. That is my person. Go. I cannot block Ayo Johnson. Kí n tó máa sọ̀rọ̀. Yesterday I came out. So mo rí comments kan nìkan sọ pé alert ti wọlé kinní kan. It's not until pé bóyá èèyàn kan fún ẹ ní nǹkan kan. You don't have to. Mọ̀ pé àwọn tó máa ń rò bóyá pé money is everything. Òun ló fi jẹ́ pé ó jọ wọ́n lójú. That is why you see that they are displaying what they are displaying. Tó ń rò bóyá money is everything. Kò dìgbà tó bá fún yàn lówó, kò dìgbà tó bá owó òun náà fẹ́ fún yàn. Ta ló fẹ́ fún yàn lówó? Tó bá rí òótọ́, just like me, when I want to talk, I will talk. If I'm not meant to talk, I will not talk. It's not until àwọn tó ń ṣe bẹ́ẹ̀ yẹn owó òun ló ṣe wọ́n tó fi bẹ̀rẹ̀ sí í ṣèwà tí wọ́n wù yẹn. Ẹni tí owó tó jọ lójú àbí tí ó rò bóyá pé as in money is everything àbí nǹkan kan àwọn ní now owó kí lówó kò dìgbà tó owó kọ́ ni gbogbo nǹkan ìfẹ́ àti ìfẹ́ tó ní séyàn tó bá rí èmi fúnra mi tí n bá rí nǹkan tó yẹ pé tí mi ò like I will just gbà mí mo lè sọ̀rọ̀ gbà mí mo lè má sọ̀rọ̀. Money is not everything. Ta ló fẹ́ fún yàn lówó owó òun náà fún yàn tó bá rí òótọ́ kó sọ òun ló dáa jù. Ṣe rí àwa Yorùbá àbòsí wa pọ̀ jù since látàárọ̀ mo jẹ́ nǹkan tó yẹ pé mo sọ tí má sọ̀rọ̀ bọ́ tí má tún sọ̀rọ̀ tán má tún jókòó sincerely ẹ̀rù ń bà mí gan. It's not maybe pé ẹ̀rù ń bà mí pé kí ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn kò but as in just yesterday and today in fact ẹ̀rù bà mí wàá wò pé is it the same word yìí tá a wà yìí àwa Yorùbá alábòsí o. Àkọ́kọ́ náà before I even go into my discussion I'm going to be brief here. First, as a sister Igbayilola Akanke, I want to appreciate that sister because do you know the reason why? I spoke with someone this morning or afternoon. I said, Sister Igbayilola Akanke, èmi gan ti sorry. Because mi ò ní sọ pé mi ò sọ bẹ́ẹ̀ rí. Because I could remember those periods. My God, Sister Igbayilola said this. Sister Igbayilola give one this. Sister Igbayilola do this thing. I was one of those. Èmi gan sọ pé mo ní ó dà pé ti sister yìí pọ̀ jù o. But can you see Sister Igbayilola Akanke now? She's still here. I could remember when they were shouting Sister Igbayilola Akanke, kinikan. She came out those periods. She would just speak briefly. But Sister Igbayilola Akanke will not see Agbekobe. She will not even say much.
Despite the fact all those things, that Igbayilola do this, Sister Igbayilola do that, she's still here and she's still supporting this woman, Queen AJ. In fact, I applaud your, God bless you, Sister Igbayilola Akanke. God bless you so much. Hey, Igbayilola is a betrayer. I'm not saying she's perfect. Oh. Even me myself, I'm not perfect. I'm not. Kò sí ẹni tó perfect. Kò sí èèyàn tí Ọlọ́run dá tí ò ní títí ẹ̀. And ó lè dọ̀la kí nǹkan kan ṣẹlẹ̀ àbí èmi àbí whatever. But till today, I will still appreciate Sister Igbayilola Akanke. And she's still here. You know, Emo, àná yẹn mo kàn wò títí di èní mo kàn wò pé ṣé bí àwa Yorùbá àti ìwà inú wa, look at ẹ wo ìwà tó jẹ́ pé in fact àwa kò wá sí ìbẹ̀rù mọ́ àbẹ̀rù mọ́ tó jẹ́ pé we can now share nǹkan tí for this 4 years 5 years now Facebook yìí bóyá side I don't know, I've not seen those things around my area here o wọ́n lè máa ṣe around area mi bí o bóyá wọ́n display àwọn kan don display lórí Facebook o but eléyìí tó ń ṣẹlẹ̀ ní side àwọn bóyá London ni o ó pọ̀ jù àbí àwọn ó pọ̀ jù tó yẹ pé as in bó ṣe ń display the way people just there is no conscience again. You can just go ahead and you because you think you want to o fẹ́ bà ayé because kò sẹ́ni tó lè bà ayé èèyàn kan jẹ́. All because you want to say one thing about èèyàn kan, you just want to mo fẹ́ kíní kan mo fẹ́ sọ̀rọ̀ so that àwọn èèyàn á lè hate ẹ̀ kíní kan. You can go ahead and say what is not. Àná mo sọ kíní kan mo ní ẹni tó sọ pé kí èèyàn bọ́ta kó wá ṣépè ẹni tó sọ pé kéèyàn bọ́ta yẹn òun ló yẹ kó kọ́kọ́ ṣépè pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí o tó bá ṣe pé irọ́ ni mò ń pa kí báyìí èmi sọ pé kéèyàn ṣépè o bọ̀ ẹni tó sọ pé kéèyàn ṣépè yẹn ìwọ tó ń sọ yẹn ìwọ gan ni kó kọ́kọ́ ṣépè kó sọ pé báyìí tó bá jẹ́ pé báyìí ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó wẹ̀ nínú ẹ̀jẹ̀ ó ṣe báyìí kíní kan tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa báyìí ni kó rí fún ẹ ìwọ ló yẹ kókó ṣépè ẹ má ẹ̀yin tẹ́ máa ń sọ lórí Facebook pé tó bá yẹ pé bọ́tà kó ṣépè bọ́tà kó fi ọmọ ẹ ṣépè ìwọ tó ń sọ̀rọ̀ yẹn tí ọ̀rọ̀ tó ń sọ tó bá dẹ́ ẹ lójú you will be the first person to use kó ṣépè yẹn wàá ṣépè pé ọ̀rọ̀ tó ń sọ yìí tó bá jẹ́ pé òótọ́ ni báyìí so you will now challenge that person to come out kó wá ṣépè ìwọ ló yẹ kọ́kọ́ mú èpè yẹn kó ṣe tó bá yẹ pé ọ̀rọ̀ tó ń sọ now ẹ ń sọ pé èèyàn kan mo tún fẹ́ sọ̀rọ̀ kan because ọbọ̀kan ṣe wá sí mi lọ́kàn I just want to pick points mo fẹ́ sọ àwọn kankan now lórí Facebook yìí ẹ sọ pé mo gbọ́ mo tún jókòó I don't know maybe I should play it ibi tí Anamayowa ti pè wọlé and she was ó ń bá Edijana John sọ̀rọ̀ ó ní pé Àbíkẹ́ fún wọn ní ẹbọ kó fún òun ẹ mọ̀ tẹ́ bá ti ń sọ̀rọ̀ gan mo máa ti sọ fún yín pé ẹ ní tìjú ẹ̀yin tẹ́ àwọn most of it tẹ́ pé ẹ máa ń pa lórí ẹ ní tìjú ẹ tìjú ni because tó bá yẹ pé ẹ tijú ni ẹ kàn ní máa fi integrity yín kẹ́ ẹ máa fi wọlẹ̀ tó bá tún wá dọ̀la ẹ máa tún bọ́ta pé ó ṣe mo ń parọ́ ni arabu ni ẹ ní tìjú ni ẹ ní in fact it's better for you to say the truth or you keep quiet. Now bí Anamayowa ṣe máa ń ṣépè lójoojúmọ́ yẹn tó ṣe máa ń ṣépè tó máa ń bọ́ta ó ń ṣépè kíní ẹnìkan kú I want to tell Queen AJ pé tó bá jẹ́ pé lóòótọ́ dá owó ẹyọ yẹn àti kíní tó wà nínú ìgò yẹn àti purple trend yẹn àti ẹ̀jẹ̀ tẹ̀wẹ̀ yẹn I don't think it's real because if those things they are real ó yẹ kí Anamayowa ó yẹ kí àwọn purple trend yẹn kó ti ṣe Anamayowa lọ́ṣẹ́ ó yẹ kí àwọn purple thread yẹn kò yẹ kí Esabod kò yẹ kó wà ní àyè mọ́ra ó yẹ kí Esabod kó ti parẹ́ if true o kí níyẹn ẹ̀jẹ̀ yẹn gangan Queen AJ ẹ̀jẹ̀ tẹ̀wẹ̀ kò rí o
àwọn nǹkan tó wà nínú ìgò tẹ́ ẹ ṣe sínú ìgò yẹn Queen Naje is not real one. Go and tell whoever that does it for you pé is not real, because I don't expect Esabod to be alive. With the way Esabod curse, with the way Anamayowa shout and curse the enemy of those children and call their name, I don't think that those people are supposed to be alive today. Anamayowa especially òun àti Esabod. Tó bá yẹ pé lóòótọ́ àwọn kìíní yẹn Queen Naje, ẹni tó ṣe kìíní yẹn fún yín o, ó kì í fà fake ni kò ṣe original. Kò yẹ kí Esabod kó wà láyé. Esabod tó máa wá sórí Facebook, ìwọ ẹ̀yin ń pèèyàn léjìgbò. Ẹ ń pèèyàn pé ó ní ó fẹ́ jẹ̀wẹ̀. Eléyìí tí Esabod ń display lórí Facebook fún wa. And what do you think Esabod will be doing at the back? If Esabod could come on Facebook, ó máa sọ àwọn, ó máa mú èrè, ó máa fi candle black, ó máa fi candle dúdú, ó máa tọ́nà, ó máa ní òun fi ata gúngún, ó máa sọ́pọ̀. Kí ló kọjá mama láwo jù eléyìí tí Esabod ń ṣe? And you just imagine what Esabod will be doing. Look at what she's displaying on Facebook. Imagine what Esabod will be doing at the back. Nǹkan tó Esabod ń ṣe lẹ́yìn ó ní agbára. Nǹkan tó ń ṣe lẹ́yìn ó lágbára. If Esabod should display, eléyìí tó display yẹn. Esabod máa wá sórí Facebook, ó máa display nǹkan tó display yẹn, sorry. Ó máa gbé ata gúngún wá, ó máa ṣe oríṣiríṣi ẹbọ, ó máa mú kíní èrè, ó máa sọ pé òun mú pósí wá. Esabod was it not how many years? Was it not last year or thereabout? Sorry. Esabod came on Facebook pẹ̀lú pósí. Ó gbé wọ́n sọ pé ó náà ń gbé àwọn ọmọ kan sí ní pósí. Èwo kí ni eléyìí tí Esabod display yẹn? Ṣé rí àbòsí yín ti pọ̀ jù? Sorry, Àbíkẹ́ ìṣáàní, Àbíkẹ́ jẹjẹjẹ, Àbíkẹ́ lẹ máa pariwo. Eléyìí tí ẹ̀yin ṣe gangan, ó ní agbára. Ṣé bí ẹ̀yin ò rí? Ṣé bí àràbúlẹ̀ yín tà? Eléyìí tí Esabod display lórí Facebook. Èwo kí la fẹ́ sọ tẹ́lẹ̀ ṣe eléyìí tí Esabod display lórí Facebook? Tó ó máa fi àbẹ́là dúdú, ó máa ṣe gbogbo ẹ̀ pọ̀. Kí ni eléyìí tó ṣe? Kẹ́ wá imagine nǹkan tí Esabod á máa ṣe lẹ́yìn. Nǹkan tó máa ṣe ní ẹ̀yìn. Ṣùgbọ́n àbòsí àti ọ̀tẹ̀ òun ló jẹ́ kẹ́ máa bẹ̀rẹ̀ sí pariwo, kẹ́ máa pariwo káàkiri. Àbòsí ni ẹ̀yin Yorùbá. I sit down, I thought of it pé kí ni nǹkan gangan tí ẹ ń pariwo pé Queen Naje ṣe gangan? Kí ló ṣe? I've said it yesterday and màá tún sọ lẹ́ni pé because now number one, Helen Ogundimu àti Queen Naje fought. Àbí ìjà ṣẹlẹ̀ láàrin wọn. Àbíkẹ́ is a wicked person. Àbíkẹ́ kí ni Àbíkẹ́ ṣe? The two of you fought. Àbí ìjà ṣẹlẹ̀. Òòṣà àti Queen Naje ṣẹlẹ̀, gbogbo yẹn kàn jáde bọ̀ ìgbà tẹ́ wá ti rí pé nìsí you don't have anything to say down. She's so wicked. She's wicked. Esabod náà ń kígbe she's wicked. Esabod of all people náà ń kígbe ó ṣoògùn. Ẹ ti sá. You people have, I told someone this afternoon, let me tell you something, and this is wọ́n fẹ́ kí Queen Naje kí ọ̀tẹ̀ kó ya wèrè. They've tried it. That is why they come up that ṣe ó ṣoògùn. Anamayowa náà bọ́ sórí Facebook lánàá of all people. Òun náà sọ pé Àbíkẹ́ ṣoògùn. Ẹ gbà mí. Ẹ̀yin Yorùbá ẹja alábòsí ni yín o. Anamayowa tá jáde, ẹni tí wọ́n ọ̀ṣẹ́ á jáde, á máa bẹ̀rẹ̀ sí í ṣépè. Kẹ́nìkan kú kinní kan, kẹ́nìkan kú toyún. Ogun wo lẹ ṣe jù bẹ́ẹ̀ lọ? Ò lọ́kàn. Ifá mo máa sọ fún yín pé the one of those things I cannot stand on this Facebook. Ó ní àbòsí tẹ́ ẹ máa ń ṣe. Ẹ máa ń parọ́ jù. Ẹ máa ń ṣàbòsí. That is why later if someone is now talking, you be saying wọ́n fún lówó ni. Must they give me money before I come out to talk? Must they give me anything before I come out to support what I know, what I'm seeing, what I've watched for the past 5 years?
Must they give me money to say it? Must anybody give me anything to come out and see anything? No. Kò ń ṣe owó, ẹ̀yin lówó jọ lójú, ẹ̀yin lẹ òrówó rí, ẹ̀yin ni ọmọ olè tó jẹ́ pé bóyá owó kò ń ṣe owó. Anamayowa to my bestie, I could remember someone. Anamayowa was cursing on my enemy when I was pregnant. Anamayowa was cursing. She lied that Olúwa ló lè ṣe olóṣè pé yẹn, and she was cursing. Pé kẹ́nìkan kú toyún. You people, you are heartless. Ò ní ọkàn. And the reason why you will continue to be disgraced, and God will seize all of you peace. You think you can, nobody. I told someone this afternoon, if you think that people that are following Abike Jagaban, they will run for Akinikon. How much more people that love her will still be there for her, no matter what. And Anamayowa was cursing on my enemy that kú toyún and he can't kú toyún, who could be so heartless and who could be so kí lójú àjẹ́ àbí ẹni tó jẹ́ àjẹ́ lọ abiyamọ wo ló lè máa ṣépè kí wà ní Tolúlọpẹ́ sorry Queen Eje ṣe. Kiloso, Queen Eje has not come out on Facebook to begin to curse people. And Anamayowa has come out to curse pregnant people. Who could be so heartless? Ṣé àjẹ́ la fẹ́ pe àwọn yẹn abiyamọ wo ló ń ṣépè fún yàn bẹ́ẹ̀? Esabod Tokunbo Aboderin has come to mock pregnant women, has come to curse on pregnant women. Esabod has come to, as a series of things, curse minor. So when Naomi tó ń sọ̀rọ̀ yìí, Naomi tó ń sọ̀rọ̀ Naomi, when Naomi lost her sister, Esabod came, P&P, gbogbo wọn pátápátá, they every day. In fact, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, I wonder where your conscience is. But mo mọ̀ pé conscience yín, ẹlòmíì nínú yín, you have it, but it has been sealed with hot iron. You could not even say the truth. Naomi tó ń sọ̀rọ̀, gbogbo yín tẹ́ kóra yín pọ̀ lẹ́ni. Ìgbà tí Naomi tí sister ẹ̀ kú, Abike Jagaban yìí pẹ̀lú àwọn crew ẹ̀ yìí, they stood with you people. Ò mọ̀ ṣé ẹ̀rọ bẹ́ẹ̀ àwò mọ́ àwòrí ni. We were here and we watched everything. And ìgbà tí Naomi tí ó sọ sister ẹ̀ nù, Esabod pẹ̀lú gbogbo àwọn ọmọ ewé, they mock Naomi. They make mockery of her. Wọ́n ṣe yẹ̀yẹ́ jù. Esabod ó bú òkú yẹn, P&P á jáde GoFundMe tí wọ́n create fún Naomi yẹn, á tún jáde á sọ fún wọn pé á sọ pé no kí wọ́n lọ flag ẹ̀, á tún jáde. You mock dead person. Who could be so heartless? If I have those videos, I can post it tó bá yẹ pé wà. Naomi, àwọn ewé team wọ́n mọ̀kì Wọnúọlá nígbà yẹn. They make wọ́n blog ọmọ òkú Wọnúọlá. One blog in Naomi, one blog at titi. Who could be so heartless? Bring out one video, that one show that Queen Abike Jagaban or any AJ team has done to, even when Yeye Dupsy, when she lost her sister, a team, Esabod Tokunbo Aboderin came out to mock that sister. Esabod, you are the most heartless and wicked Ajeh. You are confirmed Ajeh. You are Ajeh near Esabod. This one is not the matter of maybe I have to go and check anywhere. You are a witch, Ajeh near. Who could be so heartless? Now, kí wá ní Queen Eje ṣe? Ẹ kàn ń pariwo ni. Ó mean pé ó ń ta yín lára pé ẹ ò tí mú balẹ̀. Ó mean pé ó ń ta yín lára pé ẹ fi nǹkan tẹ́ fẹ́ ṣe fún. Ẹ fẹ́ kí ọ̀tẹ̀ ẹ ya wèrè. Àwọn ẹ ti sá lamba. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ò fún yín mú, ẹ wá bẹ̀rẹ̀ sí ń kígbe nísìn. Ara wa ni yín, ẹni pé ó ṣoògùn ni. Because I don't see the reason why you have to cook up that story. Pé ó ṣoògùn. What are the reasons why? Why would she want to kill anybody? Why? But any time in display, who could be so heartless like those away people? When people die, they mock them. Naomi case, Esabod and her crew, they mock that sister. Àbòsí ni yín, ń sọ òótọ́. Ẹ ní conscience nítorí pé ẹ fẹ́ gbìmọ̀ pọ̀ lórí èèyàn kan. Ẹgbà ẹ wá bẹ̀ ẹ̀rín yín máa ń pa mí tí n bá wò. Mo máa ń rẹ́rìn mo tún máa ń sunkún fún yín pé ẹ wo ayé Yorùbá, ẹ wo ayé àwọn ọlọ́tẹ̀, ẹ wo ayé àwọn alábòsí. Esabod níbi tá a wà yìí ó fi ojú òkú sister Naomi sister wọn ó fi ráre lórí Facebook yìí.
P&P fi òkú sister Naomi ó fi ráre wọ́n wọ́ sister Naomi wọ́n wọ́ sister ẹ̀ túrú wọ́n wọ́ lórí Facebook yìí ni P&P ó wọ́ sister Naomi tó kú yẹn ó wọ́ túrú but nítorí àbòsí nítorí ọ̀tẹ̀ ẹ dìrọ̀ mọ́yàn kan ó fẹ́ jẹ̀wẹ̀ nítorí kí ni reason tẹ́ sọ pé ó fẹ́ jẹ̀wẹ̀ nítorí pé because mi ò tí ì rí ṣọ́pá yín lọ́mọ ni kò tí ì jáde Queen Naomi ò jáde rí kó fòkú yọ̀yìn Queen Naomi ò tí ì jáde rí kó bẹ̀rẹ̀ sí máa sọ pé kinní kan ikú kinní kan kó kinní kan ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún ọ̀tá àwọn ọmọ ẹ̀ tún accuse ẹ̀ pé ó fẹ́ jẹ̀wẹ̀ ó lóògùn Àbíkẹ́ lóògùn Àbíkẹ́ ṣoògùn ó ṣoògùn ó ṣoògùn ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún ọ̀tá ọmọ ẹ̀ ó tún jáde lánàá ìyẹn tún jáde lánàá ó tún ṣépè ó tún porúkọ àwọn ọmọ yẹn ẹ̀yin lẹ tún jáde lẹ tún wá ń display victim ẹ tún wá ní ó ṣoògùn mo sọ fún yín pé the reason why you people you sit down the reason why they are you see them ranting and shouting the pain and just that wọ́n ṣe ń gbó bí ajá ni pé wọ́n ti sá they really want they fact it amazed them the reason why she's still there the reason why she's still there the reason why Queen Naomi is waking up every day they are seeing her the reason why ó tún wá lọ sí ṣọ́ọ̀bù wọ́n tún wá lọ sí ṣọ́ọ̀bù ìyẹn tún wá di wàhálà sí wọn lọ́rùn because kò yé mi you come out every day Anamayowa you curse on those beautiful their enemy children those children you call them Tokunbo you will bully those minor you will say wọ́n fàdí ẹnìkan ya ẹnìkan jí owó you will come out tó bá sọ pé àwọn ọmọ yẹn ló ń dì yẹn you will come out with black candles Tokunbo Abọ́dẹrìn you will come out with white candles ẹni kí lẹ pè yẹn ẹ̀yin Òṣogùn kẹ wá imagine nǹkan tí Esabod ń ṣe ní ẹ̀yìn ẹ imagine if I begin to go into some things only I don't want to wake up some things because ìgbà mi my heart is so heavy ìgbà mi kò ṣe pé I'm not saying Queen Naomi is perfect but if the way you people you bully those children ọmọ Queen Naomi the way you bully those kids just for reason KKB ẹgbẹ́ ọmọ Anjola yẹn ẹ bẹ̀rẹ̀ sí ń bully ẹ̀yin Òṣogùn you people ẹ ò bẹ̀rù Ọlọ́run mo dẹ̀ sọ fún Ọlọ́run pé Ọlọ́run ò ní fún yín ní ìsinmi Ọlọ́run á gbà láfíà lọ́wọ́ yín Ọlọ́run á fi kún sí èjè á máa ná láfíà sí á máa gùn lẹ́mìí Ọlọ́run ò ní fún gbogbo yín ní ìsinmi pátápátá just for reason you come out you are bullying that little girl ẹ bully ẹ gbogbo yẹn tẹ́ gbogbo all what you did to her you will malign those kids you will bully their mother you will curse on those children ó ṣoògùn ni and what you could just come up is with ó ṣoògùn upon all what you are doing to her upon all what you come up to do Esabod ó ṣoògùn ni Yorùbá pẹ̀lú àbòsí Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀ èmi ò máa rírí o ẹ wo nǹkan look at sister even Yeye Dupsy ìgbà tí Yeye Dupsy tí sister wọn kú àwọn Esabod jáde ó tún bẹ̀rẹ̀ sí ń bully sister Dúpẹ́ ó tún bully wọn ẹni tí ò ní conscience ẹ ní ẹ̀rí ọkàn ẹ ò ní bẹ̀rù kò sí nǹkan tí Esabod lè sọ Esabod fòkú yọ̀yàn tó bá dé ní ẹ máa purọ́ pé Àbíkẹ́ ẹ ṣe kinní kan a rí lórí Facebook yìí those as in is among those reasons why I called Wonuola very long time mo ti pẹ́ mo pé Wonuola gbà ẹ́ ìgbà tí mo rí bí Esabod ṣe ń bully tó ṣe ń bully Wonuola ó bully ọmọ yẹn títí Esabod kíní tí Queen Naomi ṣe yẹn kò jẹ́ original kíní owó ẹyọ yẹn àti ẹ̀jẹ̀ yẹn in fact kò jẹ́ original Esabod you are not the way you bully children the way you do to children you are supposed to in fact you are not supposed to be alive those things they are fake Queen Naomi you have to go in fact if you have to go and add more owó ẹyọ in that bottle you have to go and add owó ẹyọ if those people are still alive look at the way Anamayowa máa jáde ẹ ò lẹ́rìí ọkàn ẹ ò ní ẹ̀rí ọkàn mo wá sọ fún yín pé now kí làwa
tá bá sọ pé ẹ̀ ń jealous nísìn ẹ máa ní ẹ kí lẹ fẹ́ jealous ẹ̀ fún kí ló wà lára ẹ̀ kí ló wà lára ẹ̀ ṣé kíní lẹ máa jealous ni ṣé mi ní sọ pé ẹ̀ ń jealous ni ẹ jealous ni now because gbogbo nǹkan tẹ́ ẹ ṣe the what you did to her and you are still coming up that ó ṣoògùn ó fẹ́ pa yín ni ó ṣe pẹ́pẹ́ yẹ mo rí kinní kan lórí Facebook lẹ́nu ṣé rí mo máa ń sọ pé ìgbà míì tẹ́ bá ń kọ nǹkan tẹ́ bá ń ṣe ara àwọn ẹ̀ ní tìjú àwọn míì ò ní tìjú wọn kì í mọ̀ they don't know aftermath of what they are doing they don't know their aftermath of what they are doing or what they've done. Elin Ogundimu sọ pé ọlọ́run ló yọ mí gbogbo yín ẹ máa sọ pé ọlọ́run ló yọ yín ṣé ẹ fi Queen Naije lẹ̀ as in 6 months or maybe 7 months to that prior to the time you fall out. Ìgbà tó bá ti jà tí gbogbo ẹ bá ti jà tó gbẹ́tẹ́ ti jà pátápátá máa ní ọlọ́run ló yọ mí mo tètè ṣe kinní kan ọlọ́run ló yọ mí mo yètè sá lọ àbòsí ní ẹ̀ ní tìjú ni ó yẹ kí àwọn owó ẹyọ tẹ́ ẹ rí yẹn àti ìwẹ̀ yẹn ó yẹ kẹ́ ẹ ti gbogbo ó yẹ gbà èmi bí nípa ẹ máa ti rí àwọn owó ẹyọ yẹn tipẹ́tipẹ́ ẹ̀ẹ́dẹ̀ kúrò ní AJT ẹ̀ẹ́dẹ̀ ṣì wà ń bẹ̀ tó bá ti wá yá tó bá ti wá yá ẹ máa wá sọ pé ọlọ́run ló yọ yín. Look at Elin Ogundimu sọ pé òun ní aṣọ ìgúnwà Elin Ogundimu sọ pé òun máa ń wọ 4 corner òun jẹ́ olùjọ mímọ́. I'm sorry to say I'm not talking to all olùjọ mímọ́ although I'm not one of them but mo sọ ẹ dẹ̀ sọ pé ẹ jẹ́ Christian ó náà òun jẹ́ olùjọ mímọ́ òun jẹ́ kinní kan gbogbo ẹ̀ so owó ó dẹ̀ rí àwọn owó ẹyẹ gbogbo yẹn ẹ̀sà kúrò ńbẹ̀ ìgbà tẹ́ ẹ rí pé gbogbo àwọn owó tẹ́ máa rí ẹ̀ lè rí mọ́ ẹ wá sọ pé owó ẹyọ ẹ ò ní tìjú look at the way Esabod bully those children ẹ wo nǹkan tó fi ojú gbogbo yín rí lórí Facebook yìí and you will come out again ẹ wá bẹ́ẹ̀ sí you think you want to bully AJ you think she's the one you want to bully AJ kan ló kó bá yín now Esabod ló bà ayé yín jẹ́ sórí Facebook Naomi Esabod ló bà ayé ẹ̀ jẹ́ lórí Facebook Elin Ogundimu Esabod ló sọ pé o jiro less gbogbo yín Esabod is the one that destroy your life on Facebook it's not Queen Naije ẹ ò ní bẹ̀rù Ọlọ́run this woman has been there one time for you people ilé ẹ sọ pé ó fẹ́ pààyàn kan kí ni ó fẹ́ pa lára yín kí ló wà mo sọ lánàá kí ni ó fẹ́ pa lára Esabod ṣé ṣẹ́ẹ̀dì tẹ́sàbọ̀dì gbé síbẹ̀ ni kí ni ó fẹ́ pa lára ẹ̀ you want to bring Esabod is already down Esabod is empty she's nothing kò sí nǹkan kan tó wà lẹ́rẹ̀ Esabod who is Esabod that she say want to bring down kí ni Esabod gangan is it the ewé tó ń tà ewé tó ń dì ní gbogbo nu ṣẹ́ẹ̀dì yẹn tó bá papọ̀ owó ẹ̀ pọ̀ kí èlò ló tó rà if you all what Esabod is selling kò tó £500 gbogbo ṣẹ́ẹ̀dì tó gbogbo àwọn ike tó wà nínú ṣẹ́ẹ̀dì Esabod yẹn pẹ̀lú ṣẹ́ẹ̀dì yẹn o pẹ̀lú gbogbo pangolo tó kó síbẹ̀ kò wọ́ £200 so wọ́n kí la fẹ́ rí ní dẹ̀ kí la fẹ́ pa fún kí náà máa jogún lára ẹ̀ ẹni tí ò tọ́jú ọmọ ẹni tí ò look at the way she is displaying so what kí wá ni wọ́n fẹ́ pa lára ẹ̀ wọ́n fẹ́ pa wọ́n fẹ́ kí náà fẹ́ pa lára Esabod gbogbo ṣẹ́ẹ̀dì yẹn kò tó 200 so what is kí ni kókó ẹ̀ wọ́n sọ pé ó fẹ́ pààyàn kan ó fẹ́ pa ilé ó mú ẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ kí ni wọ́n fẹ́ pa lára yín kí ni wọ́n pa lára yín kí ló wà lára yín gbogbo nǹkan gbogbo ẹ̀ kò tó yẹ kí ni wọ́n fẹ́ pa lára yín ẹ máa tiẹ̀ múnú ara yín dùn Shibuli náà sọ pé ó fẹ́ kinní kan ó ṣoògùn Shibuli Esabod is the most dangerous and very heartless and in fact without a heart kò ní lórí Facebook yìí Esabod look at the way she's saying now ẹni tó yẹ kó ti bú ọba ó bú ìjòyè ó bú pásítọ̀ gbogbo sẹ́tọ̀ ló ti fọwọ́ kàn kò sẹ́ni tí ò bú rí wọ́n sọ pé wọ́n fẹ́ pa kí wọ́n fẹ́ pa lára ẹ̀ tó bá yá jáde pé wọ́n fún yín lówó they are sponsoring you to come and kí wọ́n fẹ́ bully why will anybody spend their money to go after you for what? Why will anybody go after Esabod for what? Ó máa ń pọ́n rẹ̀ lé gidi gan. Look at that woman, Esabod. Ó máa ń pọ́n rẹ̀ lé mi ò. Do you? I called Queen Naije today. You know, I was on phone with my sister, with my baby sister, and I asked my sister. Mo sọ pé àbúrò mi o.
Show many ton je Esabod. In fact, this is the I've never asked my sister before. Mo ko bi àbúrò mi leni ni mo bi àbúrò mi ni eni yi mo kon ba àbúrò mi so ni mo ni àbúrò mi o Queen Eje, I think you are my witness. I called Queen Eje. I said I put Queen Eje on phone and my sister was on phone. I said àbúrò mi show mo Esabod àbúrò mi ni ta ló ń jẹ́ Esabod ke mo ní o mo Esabod who can tackle liar ni o blogger ni àbúrò mi ní Esabod òun ò mọ Esabod mo ní àbúrò mi ṣé o mọ Àbíkẹ́ Jagaban àbúrò mi ní mo mọ Àbíkẹ́ Jagaban àbúrò mi ní mo mọ mo ní you know, I just want to tease her to really know, maybe she know who Momo. Bí Jagaban tó ń gbọ́ ẹ̀ only yes mo mọ̀ wọn lára báyìí wọ́n sọ̀rọ̀ ẹnìkan ṣe nǹkan tí ò dá wọn sister ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ mo sọ mo ní wọn mọ Esabod wọn mọ Esabod wọn mọ nobody know her. Nobody. My sister was saying that she knows Àbíkẹ́ Jagaban. I asked, I called Queen Eje. She said she know Àbíkẹ́, but she did not know Esabod. Àbúrò mi èwo ló ti kí náà èwo ní Esabod. Wọ́n mọ Esabod. Ó kò sẹ́ni tó mọ̀. Nobody knows her. I'm not all over the world. Kò sẹ́ni tó mọ̀. Nobody. Kò sẹ́ni tó mọ̀ Esabod. My sister said she knew Àbíkẹ́ Jagaban. She told me that sister yo Lara Bayabi, sister kiniko, and she was talking. Nobody knows that one more. No more Esabod one more. If I'm telling you sincerely, Toto, if you still walk in the streets of Lagos, if you do you know Àbíkẹ́ Jagaban? In fact, in the midst of many people, I won't be 20, 100. What should the man know? Because that Àbíkẹ́ Jagaban. As in, you know, that name alone. Shaking it now. But Esabod, I know my Esabod bao. Eje 2020 pound. Justice for Esabod. Justice for Esabod. Justice, can you give me 20? And I'm a millionaire. I'm a millionaire lórí Facebook. And she's still coming, she's still saying 20 pounds. Ele tó wà lára yín ní rán. Why will Àbíkẹ́ Jagaban want to kill anybody? But all what you did to her on Facebook, the bullying of her kids. Look at Anamayowa. If I had Anamayowa, I can play fún yín kẹ́ gbọ́ nǹkan tó sọ. Ẹ jọ̀ọ́, I want to play this part, Anamayowa part. Of all people, you will imagine pé Anamayowa tá bọ́ta. Queen Eje, kíní yẹn kò rí lo. Kò rí. Aspira said, I once showed my German Shepherd Thomas picture and my dog started. Nobody know Esabod. Who know Esabod Bao? They don't know her. Who know her? They don't know her. I'm telling you. My sister said, I don't know Esabod. They don't know her. They know Àbíkẹ́ Jagaban. I'm telling you, for real. If you see called just say Àbíkẹ́ Jagaban. People will still tell you they know her. My sister say, Momo sister, yeah. Sorry. Money show man wo only mo wo. But nobody know Esabod now. Talo mo Esabod. Go shaking. And am I a war for people who are Esabod? The way you enyo Oshogun. Tashe man bully Queen Eje. Tashe man bully omo enyo Oshogun. I'm coming. No, just listen. No, sorry. Oh, listen. No, me. This Emma be no job. How do you expect her to feel? Ejo, mo play. How do you expect her to feel, Gongo? Ṣé ń gbọ́, mo play gangan fún yín kẹ́ gbọ́. Can you hear, please, Ejo? Tó bá gbọ́ kẹ́ say signify Ejo. Mama dárúkọ Janet Tutu up and down. Ṣé ń gbọ́? Èmi ò ní speaker o. Can you hear? Dorcas, good evening. God bless you, sis. Can you hear? Ejo, ṣé ń gbọ́? Hello, good evening. Should I put you on speaker? All right. Can you hear, please? Ejo, ṣé ń gbọ́? Speaker.
Everybody, everybody. Kò sí nǹkan kan tó máa ṣe ọmọ ẹ láṣẹ tó lè. Àwọn eléyìí. Ẹjọ́ ṣé ń gbọ́ náà ẹjọ́ mi ò rí anybody sọ pé òun gbọ́. Tó wà nínú òkùnkùn tó takàn sínú mọ́lẹ̀. Ọlọ́run máa bá wa mú kúrò lórí ilé alààyè. Àmín Jésù. Can you hear? Olúlọpẹ́ ọmọ bíbí inú Fúnmiláyọ̀ Àyìnà. Ọdún yìí ó máa bọ́ ọdún yìí lọ. Àṣẹ Ọlọ́run. Bó ṣe rò sí. Ẹjọ́ ṣé ń gbọ́? Àwọn èèyàn máa sọ fún mi pé white mu. Okay, God bless you. Bọ́láńlé Abiya. Ṣé bí gbogbo ọ̀rọ̀ tó sọ yìí kò sígbà tí máa ń ṣe ṣó fún ọmọ olórí burúkú má bínú ní ìmọ̀ pé iṣu ẹ̀ ni wọ̀. Kò sígbà tí máa ń ṣe ṣó fún Dorcas. Èyí torí lọ pé òkè fún mi láwọn àyájọ́ tí màá lò fún. Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní kò sígbà tóun bá ń ṣe show fún she is referring to Dorcas pé tí wọ́n fún òun nítorí fún òun láyàjọ́. Ṣé ẹ rí pé àwọn méjì ṣé ẹ rí pé orí wọn àwọn méjì orí wọn gbára. Wọ́n fún ẹ láyàjọ́. Ìwọ tó yẹ pé kò sí èpè tí kò sí ẹni tó anamẹ́wọ̀ ò lè ṣépè fún. Kò sí ẹni tí ò ní conscience kò sí ọ̀rọ̀ tí ò lè sọ. Wọ́n fún wọn láyàjọ́. Ọlọ́run àwọn èèyàn jẹ́. Àwọn àyájọ́ tí kéèké ló lé ní òun ló fún. Mo máa ń gbà ìdíje lẹ́yìn. Bọ̀ mo wàá mọ̀ ìpè mi àti Tolú lọ pé màá jà. Òmí náà máa wá ní ọjọ́ ìmọ̀ wá ló fún mi. Tó ti yẹn sùn. Ó yé mi. Tí mi bá ti wá sórí social media kirikiri mo ti gbà pé. Because mi kì í mú nǹkan bẹ́ẹ̀ yẹn dání. Bẹ́ẹ̀ni. Mo pé mi máa ń sẹ́nu mọ́ tó máa ń ṣoògùn gan. Bẹ́ẹ̀ni. Torí nǹkan tó ti kó fún mi ni. Tí Tolú lọ pé bá. Ṣé ẹ gbọ́? Ó ní pé òun máa ń gbàgbé tóun bá wo òun ò kí mú wá sórí Facebook. Ṣé ẹ rí pé mo sọ fún yín pé kò ní check up àwọn míì need the brain check up. Ṣé dá ṣẹ̀ṣẹ̀ rádá Máyọ̀wá yẹn òun àti Esabod wọ́n gba degree inú rọ́ gidi. In fact mi ò rẹ́ni tó purọ́ tó Tòkunbọ̀ àti Máyọ̀wá mi ò rí rí. Those two people are so shameless and in fact very shameless. Wọ́n ò ní tìjú. 58 years old woman. Kai. Kí ló fi ń kọ́ ọmọ? She will lie in fact without even blinking eye. A máa parọ́. But psychologically you will know she's lying. Ẹni tó purọ́ pé ó gbé odidi géńdé ọmọkùnrin ó dẹ̀ lọ sẹ́kọ̀ọ́ ìgbà tó dé ó sọ fún wa pé mo gé wọn àwọn aláìní tìjú wọ́n ti ta integrity wọn ò ní tìjú. I'm saying mo máa ń sọ if you are full of lies that all that you know is to lie I'm telling you you don't have integrity. You think you don't know what will happen. What is people outside this Facebook after the aftermath of this lie nítorí ẹ̀ ń jà. Why can't you for once? Mi ò sọ pé I'm not sorry. Ẹ lè sọ̀rọ̀ náà kò dìgbà tẹ́ bá àràbù fúnra yín kẹ́ ẹ máa pa irọ́. Aftermath of all these things, in fact people will not even kò sí integrity mọ́. Ẹ ti tà ẹ máa pa irọ́. People wọn ò lè trust yín. If anybody outside this Facebook tó bá rí nǹkan bí ó fẹ́ kọ́ ní wọn ò lè gbárù yín síbi iṣẹ́ náà. Wọ́n lè gbárù yín síbi iṣẹ́ pé mo lọ́rọ̀ ẹ̀kọ́ kìíní kan because wọ́n mọ̀ pé you have no integrity, you are full of lies. Esabod òun àti Máyọ̀wá wọ́n gba degree lórí irọ́. Wọ́n ò need láti lọ ṣe masters àbí PhD. In fact irology ó ní gangan they lie too much. Ó purọ́ ó ní wọ́n máa ń fún òun ní àyájọ́ ṣùgbọ́n òun máa ń gbàgbé ní ìgbà míì òun ò kì í mú wá. Àní ayírádà ìkejì ẹ̀ náà sọ pé mo mọ̀ pé àyájọ́ tí kéèké lò mo mọ̀ pé Queen Ejò ló fún. You see them, no integrity. All because they just want to satisfy the viewers. You want to satisfy the people that are watching you. Because of that, you are selling out your integrity. You are selling. You have no shame. Look at Esabod àti Máyọ̀wá. Wọ́n ní tìjú. Wọ́n máa parọ́ yẹn ni wọ́n ọ̀rọ̀ yàn wọ́n ọmọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ní tìjú. How do you think kí ló fẹ́ fi lé ọmọ lọ́wọ́? And most of these people wọ́n lọ́mọ obìnrin kí ló fẹ́ fi lé ọmọ lọ́wọ́? Àwọn tó jẹ́ pé tí ọmọ ẹ wò Ọlọ́run. Ó lo àyájọ́ ni. Àyájọ́ ló máa fi ń ṣépè fún ọmọ yìí. Tó fi yẹ ẹ́ sìn. Ó yé mi. Mo máa ń gbàgbé láti lò àti ti màmá náà.
ẹ wá pọ̀dà ó ní pé àyájọ́ ló máa fi ń ṣépè fún àwọn ọmọ yẹn bọ̀ òun máa ń gbàgbé láti lò fún Esabod wọ́n fún òun ní àyájọ́ yẹn ṣùgbọ́n òun máa ń gbàgbé láti lò fún Esabod ó máa ń gbàgbé láti lò fún wọ́n fún ẹ ìwọ tó jẹ́ pé Fádèyí Olú Adámáyọ̀wá Fádèyí Olú ó ṣépè ju one as in nǹkan tí Adámáyọ̀wá in fact one of the nǹkan tó inherit láyé ẹ̀ tó jẹ́ pé one of the property láyé ó ní èpè Adámáyọ̀wá when you want to define her with anything èpè ní èpè kò mọ nǹkan kan jù kò mọ ọ̀rọ̀ kankan sọ she would ṣebí Adámáyọ̀wá sọ pé Pastor Kasali ṣebó sọ pé Pastor Kasali pé wọ́n ní oògùn so why Queen Eje be annoyed na kò yẹ ká bínú sí Queen Eje kò yẹ ká bínú sí ti Queen Eje now Adámáyọ̀wá said pé kí ó bá ti wọnú yàrá Pastor Kasali o pé oògùn wà nínú bẹ̀ how did she know ṣé ó mọ̀ ni kò mọ̀ nǹkan kan because wọ́n ti fi ilẹ̀ wọ́n ti fi pinlẹ̀ wọn irọ́ ti pọ̀ jù ó parọ́ jù you more Pastor Kasali rí that man has been there for long. I know him. I've attended Pastor Kasali church. I know Pastor Kasali. If I begin to tell you some things, I'm telling you, I don't want to. Some people will know. If I begin to review some things, Pastor Kasali. But look at what Adámáyọ̀wá said. Bisi Wediti. She said, "Pé pastor yẹn ó lóògùn." So now look at what she's saying. Wọ́n fún ẹ ní àyájọ́ ṣùgbọ́n ó máa ń gbàgbé láti lò. Ó ní Queen Eje ó ṣoògùn gan àbí kẹ́ ṣoògùn ìwọ tó yẹ pé ó ṣépè ju ọ̀pá àràrà lọ. Ìgbà tí mo lóyún kò sí ọ̀rọ̀ tí Adámáyọ̀wá kò sí. Ọlọ́run ọpẹ́lọpẹ́. Do you know what I see? Do you know what happened? Do you know what I see? That if it's not for God has been by my side. If it's not for God, kí ni o kí Ọlọ́run máa jẹ́ kí Ọlọ́run máa kí forí mi kí orí burúkú ṣẹlẹ̀ sí mi. Orí Queen Eje ò gbàbọ̀dè ẹ̀ṣẹ̀dá ò gbàbọ̀dè gbogbo àwọn tó lóyún nínú Ejeti Ọlọ́run sọ̀ wọ́n láyọ̀ pẹ̀lú gbogbo èpè pẹ̀lú gbogbo àyájọ́ pẹ̀lú gbogbo oògùn pẹ̀lú gbogbo ibi tí Adámáyọ̀wá sá lọ tí gbogbo wọn sá láti máa ṣépè fún gbogbo àwọn aláboyún Ọlọ́run ò jẹ́ kí orí Queen Eje kó gbàbọ̀dè Ọlọ́run ò jẹ́ kí ìṣẹ̀dá ẹ̀ kó sunkún pé ọmọ Eje kan ló fẹ́ bímọ tí ọ̀tá ẹ̀ kú gbogbo wa dẹ̀ bímọ láyọ̀ àti àlàáfíà ẹ gbọ́ nǹkan tí ẹni tó jẹ́ pé àràkọ́ngúdù Abija tó ṣépè ju ọ̀pẹ́ rẹ̀ lọ òun ló sọ yìí wọ́n fún òun láyàjọ́ ṣùgbọ́n òun gbàgbé ẹ̀ ẹ máa gbọ́ àpọ̀dà. Nígbà tí mo wá kúrò nínú Ejeti mo rìn gan o. jẹ́ gbọ́. Mo rìn gan. Mo jáde mo sọ fún ó ní ìgbà tó ẹwẹ́ ni táwọn tó sọ pé Àbíkẹ́ ṣoògùn ó ní ìgbà tó òun kúrò nínú Queen Eje òun kúrò nínú Ejeti òun rìn gan o àṣírí wọ́n sì wò Ọlọ́run ò ní fún yín ní ìsinmi ẹ sì máa bọ́ta wò Ọlọ́run ò ní fún yín ní ìsinmi I'm telling you mo ti sọ ilé ó rìn gan ṣé rí Queen Eje I'm telling you what you orin ọpẹ́ ló kù the reason why they could come àti wọ́n fi ń pariwo pé ó ṣoògùn ìbéèrè mi ni pé kí ni Queen Eje ṣe gangan tí ẹ wá fi conclude pé ó ṣoògùn kí ló ṣe kí ni nǹkan tó ṣe okay ó bú tí ń padà ẹ ṣépè fún ọmọ ẹ in as much I'm not supporting whoever tó bá wù kó jẹ́ kó ṣépè fún ọmọ but ẹ ṣépè fún ọmọ ẹ she came out she did the same thing and you people ẹ ṣe gbogbo ẹ má bẹ̀ sí bully ẹ má bẹ̀ sí bully má ṣépè fún àwọn ọmọ now kí wá ní Queen Eje fẹ́ fi lọ ṣoògùn fún yín Adámáyọ̀wá ti tiẹ̀ tó jẹ́ pé ó máa ṣépè máa porúkọ àwọn ọmọ yìí ó máa porúkọ wọn á máa ṣépè ńláńláńláńláńlá èní yìí Queen Eje ló wá ṣoògùn ìwọ òṣoògùn Queen Eje ló wá wẹ̀ nínú ẹ̀jẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tẹ́ máa ń ṣe fún yìí many things I don't want to be because if I begin to say some things ó máa dàbí pé I'm going to the past because many things that at times when I sit down those things hurt me mélòó ni mo fẹ́ sọ. Is it the one you people I'm sorry to say you begin to mention their name kíní kan mẹ́mẹ́ sí máa sọ pé àwọn ọmọ yìí kí wọ́n ṣe pé kíní kan wọn ò ní ṣe pé kíní kan now Queen Eje yẹn lẹ wá sọ pé òun ṣoògùn
Òòṣà jáde lánàá, Edijena John, you were calling those kids name, you were calling their name. You will go on Genesis, so you will write their name. Mo bí orúkọ táwọn ọmọ yẹn ń jẹ́ nìyẹn tí ìyá wọn tó ń pè wọ́n. Ẹ máa kọ gbogbo ẹ̀ jáde. Àná òòṣà Edijena John ó sì jáde tó ń porúkọ àwọn ọmọ yẹn. But ó tún bẹ̀rẹ̀ sí wá ṣe bí victim. Ó tún wá bẹ̀rẹ̀ sí sọ pé ìyá àwọn ọmọ yẹn ló wá ń ṣoògùn, ó fẹ́ pa ẹ́ pẹ̀lú gbogbo eléyìí tí wọ́n ń ṣe. Tí ìjẹ́wọ́ nǹkan tó ń ṣe yín, nǹkan tó ń ṣe yín, Ọlọ́run ò ní jẹ́ kó sàn lára yín. Ẹ máa gbọ́. Níbi tí mo ti wà, olórí wọn ó máa ń gbé àwọn àyájọ́ fún mi. Tí bá fẹ́ ṣe ṣó, kí n máa lò fún àwọn tó ń bá jà. So òun náà ò ní dúró lórí mi. Àfà, aṣọ oríṣiríṣi nǹkan gan. Mo gbàdúrà gan, mo wọnú Ọlọ́run. Àfà mi sọ pé báwo mo ṣe láìkì Ọlọ́run tó. Mo ní mo láìkì Ọlọ́run kan. Ó ní kí n padà síbẹ̀. Ṣé rí nǹkan tó wà lórí Facebook with the rate of betrayal and with the rate of things we've seen on this Facebook, these people, do you think ṣé ẹ̀rọ Nini, Anamayowa, even Esabod, look at when Esabod and Queen AJ that they settled their fights. When Anamayowa was in AJ team, tó ń parọ́ pé wọ́n fún òun láyàjọ́ yìí o. When òòṣà tó wà nínú AJ team tó sọ pé òun rí wọ́n fẹ́ jẹ̀wẹ̀, òun rí oyú ẹwọ owó ẹyọ, wọ́n ṣe kíní kan. Do you think ìwà burúkú tó wà láwọn wa tí wọ́n display ní ṣé ẹ̀rọ bẹ́ẹ̀ ni ló ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí display ni. They've been so even before ti pẹ́ kò ṣe pé ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwà yìí o. So tó bá jẹ́ pé bóyá gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí ó yẹ kí irú òòṣà yẹn á ti take picture owó ẹyọ yẹn nínú ilé Queen AJ. Òòṣà á ti ya picture, á ti gbóhùn AJ lẹ̀ our play because kò ń ṣe èní yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwà yẹn kò ń ṣe òòṣà kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwà yẹn ká pé nǹkan tó ń sọ yìí á ti take picture gbogbo ẹ̀ á ti ṣe ó dẹ̀ wà pẹ̀lú ẹni títí dì sí yìí gbogbo ẹ̀rẹ̀ sí wá ń kígbe Ọlọ́run ló yọ mí o, God save me, and you have been with this person. Ìgbà tẹ́ wá jà tán yìí ni Ọlọ́run wá yọ yín. Ẹ wo ẹ lọ́rọ̀ ètú wo Ẹlí náà òun náà ní ó dẹ̀ ń wọṣọ ògùn wà. Ẹlí ó dẹ̀ sọ pé òun lọ sí olú ìjọ mímọ́, ó dẹ̀ ń lọ sí ìlú ìjọ mímọ́, ó dẹ̀ ń ṣé ó ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé wọ́n ní Queen AJ fẹ́ jẹ̀wẹ̀ ni. Àbí ó dà pé ṣé kò tí máa fẹ́ jẹ̀wẹ̀ kó tó di pé when you were with Queen AJ ṣé kò tí fẹ́ jẹ̀wẹ̀ ni. Ó yẹ kó o ti kúrò. Oh, you people ẹ gbọ́ o. Kí n wọ́ mi padà. Èmi ni màá borí ẹ̀. Ó gbẹ́sẹ̀ gan-an kò síbi tí kò mọ orúkọ mi dé. Ṣùgbọ́n kinní kan ló ṣẹlẹ̀. Èdè àìyedè yé wọn, kò yé wọn. Wọn mọ orúkọ ìyá tó gbé mi lọ́mọ. Orúkọ ìyá mi tí kò mọ̀. Ẹ wo. Òun ló sì jẹ́ kí n ti wà láyé bá. Èdè àìyedè dé bá. Èmi náà dẹ̀ dúró àdúrà. Sọ́ọ̀nù. Dúró àdúrà mo iye tó bọ́ lára mi. Ẹ wo purọ́ ẹ wo Bísí Adamayowa àwọn tó yẹ pé wọ́n tí Adamayowa bá purọ́ báyìí ẹni tó sọ pé òun bí ìbejì ẹni tó ní òun lóyún ó lóyún bóyá 8 months ní ìbejì ń dúró àbí 7 months ẹlòmíì àbí ìbejì 7 months ẹlòmíì àbí ìbejì ní 8 months ẹni tó sọ pé òun ní oyún fún odidi oṣù 7 àbí 8 tó wá ní òun bí ọmọ yẹn tó ní òun lóyún ó tún ti trọ́lì irọ́ pé òun kí lẹ expect àwọn yẹn wọ́n lè purọ́ kí òkú jí dìde ó lè purọ́ kí òkú Adamayowa in fact mo gbé ìdí gbòsà fún Adamayowa igbákejì Esabod nínú Esabod ní number 1 ògbójú olè ògbójú onírọ́ ká wá mú Adamayowa wọ́n parọ́ jù wọ́n parọ́ ó sọ pé ó ṣoògùn àbí kẹ́ ṣoògùn ẹjọ́ nítorí Ọlọ́run báwo la Adamayowa kí ló lọ ṣe nílé olóògùn àbí aláàfáà because Queen AJ kò ṣe nǹkankan fún Queen AJ did not come out to begin to curse Adamayowa children. Queen AJ have not stayed show for Adamayowa maybe just one láti gbàtà Adamayowa ti ń bẹ̀rẹ̀ sí ń bully Queen AJ ó ń bully àwọn ọmọ yẹn ó ń ṣépè fún ọ̀tá àwọn ọmọ yẹn ó rárá kí ni Adamayowa ò sọ tán
ìwọ gan ló tún wá rí ẹni náà bí ológun jọ Anamáyọ̀wá kí ni ìwọ lọ ṣe nílé ológun kí ló báwo ló ṣe mọ̀ pé Queen Naje ó rìn gan báwo ni wọ́n ṣe mọ̀ báwo ló ṣe mọ̀ pé Queen Naje ó rìn gan nǹkan tí wọ́n lọ ṣe ni pé wọ́n ti rìn jìnnà wọ́n ti rìn Queen Naje mo sọ ìṣẹ̀dá yín kò gbà bọ̀dẹ̀ ni ẹbí àwọn Anamáyọ̀wá gbogbo wọn yẹn ẹbí wọn pé kíbo ni wọ́n lọ wọ́n ti rìn jìnnà ẹ gbọ́ olówó tó ń fi ṣàdúrà ọmọ yẹn ń ṣe ògùn gan ṣe ọmọ yẹn ń ṣe ògùn gan kò ní nígbàgbọ́ òṣà kọ́kọ́ ò lè ṣe àwọn ọmọ ẹ̀ Àmín Jésù. kò sí nǹkan kan tó máa ṣe àwọn ọmọ ẹ̀ o Àmín. mo rí pé èmi ni máa ń tètè ń sùn torí gbọ́dọ̀ dìde láti ṣe àdúrà aago 3 òru ó parọ́ jù alámì lọ́wọ́ ó lálàá gbọ́dọ̀ jí ẹ wà àwọn méjì mo sọ fún yín pé they are running nuts. o gbọ́dọ̀ má máa ṣe Sure. gbogbo ìgbà tó bá fi ń ṣe àdúrà yẹn má wo aṣọ sọ́run wà láàárín àwọn ọmọ ẹ̀ méjèèjì bóyá kó wá ṣe sómi ni o ojoojúmọ́ ayé tó bá ń jì o gbọ́dọ̀ máa fomi yẹn wẹ̀ wọ́n ẹ̀sà abiyamọ Ntugba. torí lọ fún ìdúró ṣe yeye dupsi in fact ó kọjá deluded àwọn àti wá rí wèrè gbajúmọ̀ sí ó ti wá ES ó ti wà ní ẹ̀yìn ẹ̀ ó ti wá di ES ó ti di ES ó ti wà ń bẹ̀ ó ti wá di gbajúmọ̀ sísì ó wà ẹgbọ́n nǹkan tó ń sọ ó ní kó gbàdúrà ó tó bá ti jí lóru kó má wọṣọ kó má wọṣọ kó wá dúró ní kó dúró ní láàárín àwọn ọmọ ẹ̀ àwọn tó jẹ́ pé àwọn méjèèjì àwọn elépè méjèèjì tí wọ́n ṣépè ju ọ̀pá àrà lọ àwọn àbìjà méjì sọ pé kí wọ́n jókòó kí wọ́n ti jí lóru ó ní kó má wọṣọ kó má wọ pátá kí wọ́n wá bọ́ sí àárín àwọn ọmọ kó wà hàn o ẹ wọ àwọn méjì those people they are running nuts look at them kí wọ́n wá wọ ẹ̀yin tẹ́ ẹ ṣépè jù ẹ wá sọ pé ẹ wá ń pẹ náà ní ègbèjì olóògùn ẹ wá ní kẹtù mo rẹ́rìn ìgbà tí mo gbọ́ ṣò yìí ẹ̀rín pa mí pé èso tó jáde lára ẹ̀ bó ṣe sọ yìí pé òun fẹ́ fi àwọn ọmọ yẹn dájọ́ àwọn ọmọ yẹn máa parẹ́ lójú ẹ̀ kò ní jèrè wọn rárá. Bó ṣe gbèrò kún sáwọn ọmọ mi. ṣe bẹ́ẹ̀ gbọ́ mi ò fẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ ẹni wọn ò ṣẹ́ o Anamáyọ̀wá ni o ẹ gbọ́ nǹkan tí òòṣà náà dá lóhùn àwọn Muniru àti Ambali méjèèjì Muniru sọ pé bọ́sẹ̀ tó bá ti dòru kó o bọ́ sí òkó má wọ pátá kó o bọ́ sí àárín àwọn ọmọ Ambali bá dáhùn pé mo ti gbọ́ àwọn Ambali àti Gringori Clarus àti Gringori àwọn méjì sorry Clarus and Gringori méjèèjì sọ pé ó ní pé ẹ má wọ pátá o ìyẹn náà dáhùn pé mo ti gbọ́ wá wo ẹni tó ìwọ tó jẹ́ pé bóyá o ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ ju nǹkan mi lọ wà ní kéèyàn kan kú toyúntoyún bí sí àti ìkó fánlẹ̀ ó tuntun bẹ̀rẹ̀ sí í sọ mí ẹgbọ́n bí sí I'm sorry to play this ẹgbọ́n wọn àti ìkó fánlẹ̀. Bó ṣe máa gbá wọn tiẹ̀ náà ó máa fa àwọn ọmọ yẹn dájọ́ kò dẹ̀ ní jèrè onírẹ́nì kankan pa bí ẹ sọ kíní kan fún ẹ ẹni tó ń gbé nínú ẹ ó ju ẹni tó ń gbé nínú ayé lọ. bẹ́ẹ̀ ni o. àwọn kan tí mo fẹ́ kó mọ̀ ni. ṣe jàre. àtìgbà tí mo ti kú òǹbẹ̀ mo ò sì fẹ́ ṣe nǹkan irọ́ pípa kankan. ẹ gbọ́ ó ní àtìgbà tóun ti kúrò léje tì mi ò kì í fẹ́ ṣe nǹkan bí irọ́ pípa àbí nǹkan kan Anamáyọ̀wá kò ìfàtì ọmọ Ẹsábọ̀dì gangan ni wọ́n yàtọ̀ síra wọ́n orí náà tí orí wọn gbogbo ẹ̀ ó ti túká wọ́n parọ́ jù ó ní àtìgbà tí mo ti kúrò ní èjè mi ò kì í fẹ́ parọ́ ẹnìkankan
irọ́ mélòó Lana Máyọ̀wá ti pa nígbà tó kúrò ní AJ team àìmọye irọ́ orí ó lọ sí ọ́fíìsì bàbá Kasali tó mọ̀ pé oògùn wà ń bẹ̀ ó ló mọ̀ pé wọ́n kó àìmọye irọ́. These people are they no integrity. Wọ́n ní integrity. They don't, I don't know. Look at Gíríngòrì àti Clarus ẹgbọ́n nǹkan tí àwọn méjèèjì ń sọ ẹ máa gbọ́. Ìbàlẹ̀ mọ ibi tí mò ń kojú àdúrà mi sí. Ṣó wí pé nípa ọ̀rọ̀ ajá tó sọ yẹn, èmi ló gbé iṣẹ́ yẹn wá fún. Nítorí màmá tó máa ń ṣe prayer fún wa yẹn, màmá yẹn sọ pé mi gbọ́dọ̀ ṣe. Màmá yẹn ní mi gbọ́dọ̀ try ẹ̀. Rántí pé mo pè. Nítorí ẹ̀ mo ò ṣe gbà, ìwọ ò sí nínú gúúpù mi tó ń sọ. No, but ṣó rántí pé ńgbà tó ṣẹlẹ̀ online tí mo fi pè tó fi wá sọ fún mi pé no, what I'm saying ni mi sínú group yín yẹn, what I'm saying ni pé ìgbà tí ọ̀rọ̀ ajá ò ṣájá àjọ wa ṣe ní ọjọ́ kan yẹn. Ni mo fi ń bínú tí mo fi ń pe everybody kiri. Wọ́n wá bínú. Ó sì yẹ ń sìn. God bless you. Wọ́n ṣe bínú. Nínú gúúpù yẹn. Ṣé ẹ rí mo tún fẹ́ sọ nǹkan kan máa wà tó máa ń dùn èmi títí di òní o. Ṣé ẹ rí ọ̀rọ̀ ajá whatever yìí? You people know that Queen AJ was not around, and I believe that she will not know anything about it. But títí dòní yìí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, you will still know. Ṣé rí àwọn nǹkan kan wà lórí Facebook tó yẹ pé I'm sorry o, tó yẹ pé àwọn àràbù tẹ́ máa ń rà fún àwọn èèyàn tẹ́ máa ń parọ́ mọ́ àwọn èèyàn yìí. Tí ẹ bá parí ìjà, kí ló dé tẹ́ kí wá sọ pé ẹ kì í ṣe wá sọ bí nǹkan ṣe jẹ́. Ó máa ń wà so disheartening tó tọ́, I'm sorry to say. Tẹ́ ẹ bá parọ́ mọ́ èèyàn, tẹ́ ẹ mọ̀ pé later you get to ẹ dẹ̀ mọ̀ fúnra ara yín pé irọ́ dẹ pa mọ́ ẹni náà. Ẹ ṣe kí wọ́n sọ pé kẹtì ẹ̀ wá later kí wọ́n sọ pé okay bye because ọ̀rọ̀ tí ẹ ń sọ yìí, you people you know what you know. But mo ṣáà gbàdúrà pé Ọlọ́run á ṣàánú fún wa. Èmi ẹ sọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Ìgbà yìí lọ́lá ló pè mí. Ló ní pé Àbíkẹ́ ní bàbá àfà tó máa pàjá fún dọ̀kásì fún ọjọ́ méje. Pé wọ́n dẹ̀ máa lo platform mi láti fi ṣe live. Mo ní live. Ó ní pé kinní yẹn rí o. Wọ́n ṣe gbé bàbá yẹn bá mi sọ̀rọ̀ ni. Èmi wá ti lọ bá màmá tó máa ń ṣe prayer pé a fẹ́ ṣe kankan báyìí. Ṣé a máa dáwọ́ prayer dùn? Màmá yẹn sọ pé a máa pàjá lálẹ́, a máa ṣe prayer láàárọ̀. Which makes sense. Ṣé a gbọ́dọ̀ ṣe wẹ̀? Ṣé mi gbọ́dọ̀ bá wọn lọ́wọ́ sí o? Bí mo ṣe lọ́wọ́ sí torí màmá yẹn, bí mo ṣe reject ẹ̀ ní Àbíkẹ́ bínú. Gbàyílọ́lá bínú wọ́n fẹ́ lọ bá màmá yẹn. Wọ́n ní kí n stop. You see what nǹkan tí mo kàn fẹ́ play because ìgbà tí mo gbọ́ ó funny sí mi. Ó very very funny. One claims she's educated and the other one purutu ni kò lọ school kò kàwé. Look at Clarus and Gíríngòrì because I think one of those two people in their days nígbà yẹn mo máa ń wò. I think one of them should be kid. I don't know. You see, you look at the way bí àwọn méjì ṣe they are so shameless. Look at ẹwà àwọn méjì ṣe. Ẹ̀wẹ̀ ni tó sọ pé kíní kan yàn ṣoògùn ìyẹn ṣe pé kíní kan look at the can you imagine what BC has nǹkan tó ti ṣe lórí ọ̀rọ̀ Facebook yìí tó ti ṣe àwọn irọ́ àti èpè bó ṣe máa ń ṣe èpè bó ṣe máa ń ṣe tó ṣe lórí Facebook yìí àti Esabod so look at ẹ̀yin ni máa claim pé ó ṣoògùn. Imagine what Esabod has done on this Facebook kẹ wá imagine nǹkan tí Esabod máa ṣe ní ẹ̀yìn. And these are the things pé ó sì máa ń cause setback sí ọ̀rọ̀ tó jẹ́ pé ìjà yìí máa ń lọ. Esabod ó ti cause havoc màá tún sọ ìgbà tí ẹ̀gbọ́n Naomi tó kú Esabod bully ó bully Naomi ó tún bully sister ẹ̀ ó tún bully ẹ̀ ó ní nǹkan tó ó ní pé yes pé ó dà bẹ́ẹ̀ bí àǹtí ẹ̀gbọ́n Naomi bó ṣe kú ó sọ pé ó dà bẹ́ẹ̀. Eyedupsi lost her sister. Esabod mocked who could be so heartless. Mo tún ọ̀rọ̀ tí mo tún sọ.
ta la fẹ́ pè lájẹ̀ lórí Facebook. Then no, I'm not asking you, what has Abike done? Why you say ó wẹ̀ nínú ẹ̀jẹ̀? She has not come out to pé kíní kan ó fò. Esabod ó ti wá sórí Facebook, ó mú candle dúdú, òun lá mú pupa, òun lá mú blue, òun lá mú green, á tún gbé ṣìgìdì. Esabod gbé ó náà ń gbé pósí wá sórí Facebook. Who could be so heartless? Níbo ni mi ò rí rí? That woman displayed that in fact that disheartening thing lórí Facebook. Ó sọ pé òun gbé pósí wá, ó gbé wá náà, ó bẹ̀rẹ̀ sí ń dárúkọ àwọn ọmọ kéékèèké. I don't know if anybody has that video. Sorry, if anybody remember that video. Somebody bẹ̀rẹ̀ sí ń dárúkọ àwọn ọmọ kéékèèké. Ó sọ pé òun gbé wọn sínú pósí. Who could be so heartless bẹ́yẹn tó jẹ́ pé abiyamọ tó jẹ́ àgbàlagbà tó yẹ kó jẹ́ grandma, àwọn ọmọ kéékèèké minor, ó bẹ̀rẹ̀ sí ń porúkọ wọn. Ó sọ pé báyìí báyìí, ó ń pe ọ̀tá wọn báyìí báyìí. Ẹ̀yin Yorùbá alábòsí ọ̀tẹ̀ nítorí pé ẹ̀ ń báyàn kan jà. Tí n bá sọ pé ẹ̀ ń jealous, ẹ máa ní kí la fẹ́ jealous lára ẹ̀ jealous. Ṣé Queen Naje wá ní ó wá jẹ́ pé ẹni tó ń ṣoògùn? If you are attacking Queen Naje, you are saying she's a wicked person. Ó burú gan, Abike burú gan, Abike burú gan. What kí lẹ fẹ́ attribute mọ́ Esabod? Kí lẹ fẹ́ attribute mọ́ Esabod? Esabod ò burú, Abike ló burú. All because she stood up for herself. Èèyàn méjì ń jà, ọ̀rẹ́ méjì ń jà, ẹ dá sí títí dòní yìí, ẹ̀yin ni. Àná ìjọ́ wo ni Esabod ń sọ kinní kan, àbí ta ló sọ kinní kan pé ibi tí ọ̀rẹ́ méjì ń jà pé kò yẹ kí I don't know. Is it Esabod? Tó bá ti jẹ́ pé tí ni ẹ máa twist ẹ̀ to suit you people. But tó bá jẹ́ pé ẹlòmíì ni ọ̀rẹ́ méjì jà àbí Queen Naje pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀yin lẹ bá gbogbo ẹ̀jẹ̀ títí dè níyìí. If you people did not put your mouth tẹ́ ẹ̀jẹ̀ kíkún ẹ̀ ọ̀rọ̀ yóò ní di run tó báyìí. All because she stood up for herself. And you don't know what transpired between those friends though. Mọ títí dè níyìí. Ẹ̀dẹ̀ fọ́ ẹ ṣe gbogbo ẹ̀ bó ṣe wù yín. Eléyìí ẹ máa bàjà. She will stand up for herself, sorry. And now you will say ó ṣoògùn. What kí lẹ fẹ́ attribute mọ́ Esabod? Do you know the kind of atrocity Esabod have committed? Esabod tó sọ pé olùlọ́yọ̀ Kẹ́mi ó máa ráwọn boys kan dá ọpọlọ ẹ̀ lú. Ṣé Queen Naje ti sọrú àwọn nǹkan bẹ́ẹ̀? As Queen Naje come on Facebook ó sọ pé kó wọ́n dá ọpọlọ kó dá ó máa pa Kẹ́mi Olúnlọ́yọ̀ ni ó máa pa ni. Ó máa dá ọpọlọ ẹ̀ lú. Who could be so heartless? Mo rí àwọn míì náà. Many Yoruba movie and feel like acting for free on Facebook. That is the irony of the whole matter. You see? Look at Yorùbá pẹ̀lú àbòsí, Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀, Yorùbá pẹ̀lú rìkíṣí. Tó yẹ pé ibi tó òótọ́ bá wà ẹ ní sọ bí tó wà. Somebody ti bully lórí Facebook. Ó bully àwọn èèyàn. Most of you were once a victim, but today all because you want to fight Queen Naje. Ẹ máa sọ pé Abike is the wicked person. Kí la ti rí lórí Facebook? You were once Esabod victim. To victimize yín gan, to bully yín tó yẹ pé those things are so disheartening. Tó yẹ pé in fact it's just Ọlọ́run gan ló jẹ́ kẹ́ escape. It's just God that help you to escape those things. Now you are now attacking pé Queen Naje gangan ló burú. Ṣé èrò báwọn èèyàn wò ni? People are watching it now. People are watching it and they know. Even though you people you refuse to say the truth, people are watching. People are seeing what has happened, what is happening, and what will still happen. God, they know and they are watching it. Ẹ kì í sòótọ́ torí àbòsí, ẹ kì í sòótọ́. Òṣà yìí Esabod ti bully ẹ̀. P&P tó ń sọ bẹ́ẹ̀ sí ṣe analysis lórí ọ̀rọ̀ òṣà nísì tó sọ pé kìíní kan. In fact, P&P lẹ́yìn Esabod lórí Facebook, P&P is the next chief bully on Facebook. That P&P, that person under that profile, in fact, that born bully ni tó wà ńbẹ̀, born bully.
born bully ni. Ó ti bully òòṣà Edijana John, ó pè ní one night stand, ó bully àwọn ọmọ ẹ̀, ó bully ó porúkọ àwọn ọmọ ẹ̀, ó bully kò sí nǹkan tí ó sọ sí àwọn ọmọ ẹ̀. Èní yìí PNP yẹn ló dá. Esabod ni ìyá, mama ó lè ń pè. Abike is the wicked one now. And both of you she was there and she stood. Esabod ni mama, Esabod ló dá. Àbí? Orúkọ mélòó la ó bully ọmọ ẹ̀. Ìgbà tí Esabod ṣépè, ó ṣépè níjọ́ yẹn. Òòṣà yìí bọ́ta ní ó bẹ̀ sí pígbe. Esabod kìnìkan gbogbo ẹ̀ láti rí. Ẹ kú àbòsí, ẹ kú ọ̀tẹ̀ ò kí ń jẹ́ kẹ́ sòótọ́. Àríkíṣí sorry, kò kí ń jẹ́ kẹ́ sòótọ́. Conscience, you people don't have conscience. So before I leave, it's not until they give anybody money. Money is not everything. Òun ló jẹ́ kí ọ̀tá yín kó máa ya wèrè sórí Facebook. Because you people, you think money is everything. You think kìnìkan oníkan. You think money is everything. That is why, but I don't know, maybe owó tẹ́ ò rí gbà mọ́ ló jẹ́ kẹ́ máa wà tẹ́ ń wù yìí. And now ẹ sọ pé ó ṣoògùn, ó wẹ̀ nínú ẹ̀jẹ̀, ó lówó ẹyọ. What is your business? Àwọn màálù tó ń kó kiri, àwọn màálù yẹn, they are blind. What is your business? Is it your blood? Is the blood your blood? It's not your blood. Leave it. My blood in my body kò tí dry. Let her continue to use my blood. Kò matter. Mo lóyún mo bímọ láyà tàlàfíà. Èèyàn yẹn ó dẹ̀ lówó ẹyọ. Anamáyọ̀wá gbére ẹ̀ ṣépè. Ó sọ pé kẹ́nìkan kó kú toyúntoyún. Mo dẹ̀ wà London Queen Eje. Mo dẹ̀ lóyún mo dẹ̀ bí láyọ̀. Ó dẹ̀ ń ṣoògùn. A jẹ́ pé ó ń ṣoògùn láti lè fi sọ pé kí gbogbo àsìkò tá a lóyún ẹ̀. I believe Queen Eje will be praying for us. Will be saying, káwọn ọmọ tó wà lábẹ́ nǹkan sọ̀ láyọ̀. I remember then I was still in the hospital when she put through a call to me and she called me. Kí ló kàn yín? Ṣé blood yín ni? Mo bímọ láyọ̀ now. Ó dẹ̀ ń lu ẹ̀jẹ̀. A jẹ́ pé ẹ̀jẹ̀ ó yẹ kó lu ẹ̀jẹ̀ yẹn sí ni. Ó yẹ kó lò ó sí. Is it your blood? It's not your blood. Is the money your money? It's not your money. We are the malu. It ko matter. You people should move forward. Go. Leave her alone. Let her use everybody. It doesn't matter. Our blood kò tí dry. It doesn't matter. Let her use our blood. Nobody should be concerned about those people under Queen Eje again. Ẹ má worry, kò matter. Ẹ jẹ́ kó máa lo ẹ̀jẹ̀ yẹn lọ. Kó máa lọ. Kò matter. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ tí Queen Eje tó fi ń wẹ̀ yẹn, ẹ̀jẹ̀ wa náà ni. A jẹ́ pé kò matter. Ẹ má worry. Kò ní ìdíkẹ́bẹ̀ sí máa kígbe. It's our blood. Àwa la ní. Move forward. Go forward. Go. We don't worry. Don't bother about us. Pé àwọn màálù tó wà lábẹ́ kíní kan, they are blind. They cannot see. Kíní kan ó ti gbá wọn tó kò matter. It's not your money. It's not your blood. It's not your owó ẹyọ. It doesn't, all those things, it doesn't concern you. Leave Queen Eje and the malus under her. Let her continue to use the blood. Kò matter. Ẹ sọ pé tó bá ti lo kíní kan ó máa bẹ̀ kó máa lò. Kò matter. Kó máa lo gbogbo lò. Ẹ̀jẹ̀ mo ní ẹ̀jẹ̀ lára tó pọ̀ gidi gan. Ẹ̀jẹ̀ mi pọ̀ kò matter. Ṣebí I still have the blood. Let her use it now. It's none of your business. Ẹ fílẹ̀. You people, you can go and gather your people, go and gather your own fans and use their blood. If you cannot use their blood, bóyá èrò bí ẹ̀jẹ̀ yẹn ló fi jẹ́ kó máa gbó kìkì sí o. Àbí ẹ̀jẹ̀ yẹn lẹ́rò bóyá fame. I don't know which fame you are shouting pé only fame. I don't know which fame. Is it a crime for people to love èèyàn ni? It's not a crime. People love her. Genuinely, people love her. Look at now. I came out yesterday. I think people love her. Because yesterday I cannot even withstand. I just have to say something. Leave her alone. Go and gather your fan. If you think Queen Eje is using the malus blood to get the fame, go and gather your own fans. Use their blood. You will get that fame. If that's what you think, no matter. Leave. We are the owner of our money. We are the owner of our blood. It's our blood. Leave her.
move forward. You people should move forward. Ẹ má jẹ́ kí ọ̀tá yín ya wèrè sórí ọ̀rọ̀ Queen Eje o, because tẹ́ bá ní ẹ̀ ò ní ṣíwọ́. Altar blood tonic web replenish àwọn ọmọ ayé blood. Kò matter, yes. We love Abike no matter what you say. No matter if this one is it uroti ewani. We go matter. I tire for them o. Àwa la lẹ́jẹ̀ wa. Àwa la lówó wa. Àwa la dẹ̀ tún lówó ẹyọ wa. Èmi ò mọ bí yan ṣe máa ń kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Don't mind those malu. They are malus. They are blind. Ó ga o, ọ̀rọ̀ Facebook ó sú mi o. Àwa la lẹ́jẹ̀ wa. Queen Eje ló ní wa. And she said she wants to use all our blood. Like this, kí lorúkọ brother Ifa. Ó ti kó oríṣiríṣi ẹ̀jọ̀. Wọ́n ti lọ kó ẹ̀jẹ̀ oríṣiríṣi. Wọ́n sọ pé kí Queen Eje bẹ́ẹ̀ sì máa select tí wọ́n wá. Tí wọ́n ò bá jáwọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí now. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Queen Eje, my wife said if mine is not enough, you can use Let me bin it. My Eje, my wife said if my blood is not enough, maybe you can. Yes, now we have many people now. Pọ̀ nínú Eje team. At least tí ẹ̀jẹ̀ sì pọ̀ lára tèmi nísìn. Kòkò ẹ̀jẹ̀ sì wà lára mi. At least mo sì ní àwọn lítà ẹ̀jẹ̀ tó pọ̀. If Queen Eje bá bẹ́ẹ̀ lórí tèmi nísìn. Kò matter now. Ẹ fi Queen Eje lẹ̀. Ẹ jẹ́ ó máa ẹjọ́ ẹ fi ẹnẹ́lẹ́ni dẹ̀ jàre. Àwa la lẹ́jẹ̀ wa. Let me read that. Okay, Abike, my husband said I should tell you to please use his what said you should use them? I have excess blood, so I need to dispense some. Be now. And it's okay. I love my sweet and beautiful Queen Abike Jagaban. I love her so much, and I want her to use my blood. They are mad. I beg, look at my boss. Come suck my blood, though. Dorcas did blood bath too. Very funny. Queen Eje is the new Alanyon Bere. Morire. These people are funny, Ọlọ́run. Last month, was it not last month or 2 months ago? They talked of this purple trend. Ìyẹn ò jẹ wọ́n. Wọ́n tún rò pé Àràbù ò la tún fẹ́ jù lẹ̀ báyìí o. Wọ́n wá lọ wo fíìmù àwọn fíìmù Fádèyí olóró yẹn, àwọn gbogbo ẹ̀ yẹn. Wọ́n tún kọ script mi lánàá. Ó wẹ̀ nínú ẹ̀jẹ̀. You see them, do you know what they are doing now? Ṣé ẹ rí bó ṣe ju Àràbù yẹn lọ, Àràbù tí wọ́n jù lẹ̀ lánàá yẹn. They are looking at what is happening on Facebook. They are going about checking your comments, your updates. People that as in tó yẹ pé negative, àwọn tó yẹ pé àbí kẹ́ǹkan tó ṣe ò dá, wọ́n wo gbogbo ẹ̀. Tó bá rí pé kò jẹ yín tó bá tún wá di bí next month, wọ́n á tún jáde. Wọ́n lè sọ pé orí Esabod, àwọn orí ìgbà tí Àbíkẹ́ ń lo ó fi orí Esabod mú mi, ìyẹn ló dẹ̀ máa dájú. Fẹ́rí the next one tó bá sọ pé wọ́n fi orí Esabod wọ́n fi mú omi, in fact mo máa believe yẹn tòótọ́. Tó bá ní wọ́n fi orí Esabod pé Esabod fi orí Eje, ó fi orí Esabod ó fi mú omi, in fact máa believe yẹn. I'm telling you. Because ìyẹn in fact mo like ìyẹn ó máa wọ studio dáadáa. Tí Esabod yẹn ló máa dùn jù. I will believe that one. If Queen Eje use Esabod head, I will believe that one. That one I will so much believe that one, because mi ò ní doubt ẹ pé kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Èèyàn wẹ̀ nínú ẹ̀jẹ̀ ó ń lògùn. Gbogbo yín tẹ̀ ń búlì ẹ̀ yìí tí Anamaya máa ṣépè pẹ̀lú Esabod ẹ̀dẹ̀ ṣì wà láyé. Nǹkan kò tí ì ṣẹlẹ̀ sí yín. Nǹkan kò tí ì ṣẹlẹ̀ sí ẹ̀dẹ̀ ṣì wà. Ẹ máa jáde máa búlì ẹ̀. Ẹ̀rọ bá tí àwọn èèyàn kan bá rí oògùn, àbí ẹ̀rọ bá tí àwọn èèyàn bá rí nǹkan kan láti fi ṣe yín ní nǹkan kan ni. Bẹ́ẹ̀ ṣe ń búlẹ̀ tó pé gbà, I could remember those times tí màá máa sunkún.
ṣé ẹ̀rọ bá ti bá rí kankan ni mi ò àbí ìgbà tí Anamáyọ̀wá tó ń ṣépè fún ẹ láì ṣe mi ṣé tí n bá rí nǹkan mi ní ta kíní ẹ̀ fún Anamáyọ̀wá kó bá rẹ̀ dà sọ́ pẹ̀lú gbogbo èpè tó máa ń ṣẹ́ yẹn ẹ̀yin alára dà yìí. See anybody? Do you think anybody have anything? They wouldn't have used it for Esabod and Anamáyọ̀wá. Àti gbogbo dẹ́gbẹ́ máa bully máa ṣépè fún àwọn kékèké gbà yẹn. Ṣé ẹ̀rọ bá ti rú ẹ̀mí bá rí mi ní ṣe ni? Ìgbà tí Anamáyọ̀wá tó jẹ́ tó ṣépè pé kẹ́nìkan kú toyún. Tí n bá ní nǹkan mi ní ṣe fún Anamáyọ̀wá ní alọ́ jẹ́ ìpẹ̀lú bí ara mi ṣe yẹn. Tí n bá rí Anamáyọ̀wá kó gbọ́ mi dáadáa. Alẹ́jọ́ tó rò bó ṣépè yẹn. Tí n bá rí ẹni tí mo fẹ́ ta fún ẹ tí ó yẹ pé tí n bá jí lọ́jọ́ kejì kí n má gbọ́rù ẹ̀ mọ́ máa ṣe fún ẹ. Alára ẹ̀yin rádaràda èèyàn lógún ẹ máa ṣe the way you came out ẹ máa rárá bú ó kówó jẹ kò ṣe kinní kan ẹ̀ dẹ̀ ṣì wà ń bẹ̀. ẹ̀yin tẹ́ wá ń búlé èèyàn yìí ẹ̀yin tẹ́ ń ṣe gbogbo tẹ́ máa ṣe pé ẹ̀ búyàn wọ́n fún yín láfọ̀ṣẹ ẹ̀yin onírọ̀ yìí shameless people. Àti ọmọdé àti àgbà. Esabod has put àwọn ewúrẹ́ head inside. Ṣebí ó sọ àìmádà lóhùn Esabod tó pé òun ẹ̀rí confession tẹ Esabod làjẹ́ òun làjẹ́ lórí Facebook ṣebí ó kọ̀ mọ̀mọ̀ fẹ́ fi ọ̀rọ̀ bóun lè. We cannot forget all what Esabod has done. Àjẹ́ ni ẹni tó sọ pé ó náà ń lo ògo àwọn ọmọ òun. Abiamọ ló ń wá sórí Facebook kó máa sọ bẹ́ẹ̀ Esabod ó ń kà ní if you don't know because I don't think any sensible person kó pé òun fi yẹn òfin ṣe àwàdà ó sọ pé òun fi yẹn you are cracking jokes or you are doing comedy you are telling the world that you use the destiny of your children that you pé ògo àwọn ọmọ ìwọ ló lò ó dẹ̀ sọ pé kíní no normal person Esabod that is I'm telling you. Imagine what she's doing at the back when nobody is there. Imagine what Esabod has done. Gbogbo bí tó ti lọ. Do you think is a joke? Do you think a normal person abiyamọ máa sọ pé àmà wá tó mọ̀ pé gbogbo àgbáyé ń wò ó pé àmà náà ń lò go àwọn ọmọ òun ti dé àwọn ọmọ òun dé sínú gbá. Come on. You think she's not lying, no? And it's not a joke. Oh, God bless you. Esabod caused their mothers and they still remain with her. How much more? So what do you think you can say about Abike? Ẹ má dá wọn lóhùn. Àwọn aláràkà dédé. Esabod àgbé yín ṣépè. Àgbé ìyá yín ṣépè. Àgbé yín ṣépè. Ó jalè. Esabod jí ọmọ gbé olè. Ẹ dẹ̀ filẹ̀. Ẹ kúrò lẹ́ Esabod ẹ filẹ̀. So àwọn èèyàn Abike lẹ́wà rò bá you think you can brainwash them to see all sort of things. Sure. Lórí Facebook yìí. Go see there's nothing that can tó lè surprise mi mọ́. Ẹ try dáadáa tó bá ti di next week ẹ tún gbára bú mi wá ẹgbẹ́ mi wá. Eléyìí tí mò ń dúró dè ní orí Esabod pé wọ́n fi mọ mi ìyẹn màá gbàgbọ́. In fact mi ò ní doubt yẹn. Tó bá ní pé wọ́n fi orí Esabod wọ́n fi àtàrí ẹ̀ wọ́n fi mọ mi ìyẹn mi ò ní gbàgbọ́. In fact màá gbà yẹn gbọ́ because ìyẹn true ni tòótọ́ ni. Acts chapter 16:30. What must I do to be saved? They replied, believe in the Lord Jesus and you will be saved, you and your household. Amen. Osha knows all she said yesterday and she continued to sleep in Mama Lawo's house. Eat her food. Don't mind her. Mama. Yes, so Osha knows all she said yesterday and she continued to sleep in Mama Lawo's house. Eat her food and also wear her clothes. Wọn kì í tijú mo sọ fún yín àwọn tó wà lórí Facebook wọn kì í tijú wọn mind kí integrity kó sọnù wọn mind kí you see how many years ló fi bá Mama Lawo yẹn ló fi bá rìn ó dẹ̀ ń jẹun bíbẹ̀ ó dẹ̀ ń kó àwọn ọmọ ẹ̀ lọ sílé Mama Lawo yẹn àwọn ọmọ ẹ̀ dẹ̀ wà ń bẹ̀ wọ́n ń sùn síbẹ̀ ó dẹ̀ fàtì òṣà wà níbẹ̀ ó ń kó àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ Mama Lawo ó rí owó ẹyọ ń bẹ̀ ó rí gbogbo ẹ̀ bẹ̀ ó ń kó ọmọ lọ síbẹ̀ wọ́n lọ ń sùn ó wẹ̀ nínú ẹ̀jẹ̀ ó dẹ̀ sì ń kó ọmọ lọ sílé Mama Lawo lọ sùn ó dẹ̀ ń jẹun níbẹ̀ ó sọ pé òun jẹ ẹran ó náà ń jẹun nínú pọ́ọ̀tì. I could remember is it when Timmy did his birthday or Anjola ṣebí a rí òṣà ń bẹ̀
ó ń lọlé babaláwo, ó lọlé ẹni tó rí, ó sọ pé ó rí owó ẹyọ nínú ìgò, ó ń lọ sílé ẹ̀, ó dẹ̀ ń jẹun, àwọn ọmọ ẹ̀ dẹ̀ sùn síbẹ̀. Mo gbé ìdí fún ẹ gidi. Ẹ̀yin ẹ parọ́ jù. Ó lọ síbẹ̀, ọmọ ẹ̀ sùn síbẹ̀, ó dẹ̀ tún bẹ́ẹ̀ ni náà, ó tún rìn, ó dẹ̀ mọ̀ kó lọ wẹ̀ nínú ẹ̀jẹ̀, ó dẹ̀ sá láti jọjọ́ ẹ̀, ó ń jẹun níbẹ̀, ó ń sùn níbẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀ níbẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ó yẹ kó àràbù mi ló yẹ kó ra o. In fact, I'm telling, you don't know the aftermath of what you have said. I'm telling you. Bẹ̀rù Ọlọ́run o. Ó dẹ̀ lọ síbẹ̀, soon they will say Abike swallow otu mọmọ shrine. Bẹ̀rù Ọlọ́run náà. Ó lọ sùn síbẹ̀, ó kó àwọn ọmọ síbẹ̀, ó kó àwọn ọmọ ẹ̀, ó lọ síbẹ̀, àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀, ó jẹun bẹ̀, ó ṣe gbé, ó tún wọ ọṣọ ẹ̀. Edijana John, mo gbé ìdí fún ẹ. Ó ní conscience. Ó dẹ̀ wọ aṣọ tí babaláwo yẹn fún ẹ lẹ́yìn ìgbà tó rí owó ẹyọ, àbí ó dẹ̀ pé ó ti wọ aṣọ, ó dẹ̀ pé babaláwo yẹn ò tí owó ẹyọ yẹn, á dàbí pé ò tí rí owó ẹyọ yẹn kó tó di pé orí owó ẹyọ nínú ìgò, ò tí ìwọ, mo gbàgbọ́ pé wọ́n ti fún ẹ láṣọ ń gbà ẹ́. Ó rí, mo mọ̀ bìlí pé ò tí rí. Ó rí, ò tí rí ń gbà ẹ́. Gbogbo ìgbà tó lọ síbẹ̀, in fact, I have to go deposit the remaining of the blood supply in this thing within 48 hours because I have overbatted in abundance. I'm telling you. Ọlọ́run á ṣàánú fún wa o. Ọlọ́run á ṣàánú fún Osho. Is just disgracing herself. She will regret all. She's going to regret all what she said. You will see. Àní gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ pé bí irú P&P nísì, P&P ò lè escape disgrace lórí Facebook. P&P gbọ́dọ̀ gba disgrace kó tó kúrò lórí Facebook. P&P, KB and Esabod ń tiẹ̀ disgrace upon disgrace. Òun ló jí ọmọ gbé, òun ló lọ sí police station, òun ló ń káàkiri àmì minonia, òun ló rẹ́jọ́, disgrace tiẹ̀ ti pọ̀ jù. Ìrẹsì ti pọ̀ so gbogbo Esabod tí ó ti finish náà kí ló wà nínú Esabod ṣe shed tí ó wọ £200 ló sọ pé ló nípa àmì minonia. You see, you people say one thing. You say AJ is living a fake life. Esabod lonely fake life now. Esabod lonely. Esabod is just pretending to be who she is not. Esabod kò ní kankan. If you see, look at her. Even in her dressing, you kò sí kò ní kankan. She and if you people, I'm live fake life. Ani àmì minonia lẹ́ni. Òun ló máa jáde wá tọrọ owó. Àmì minonia. Ẹ̀yin ọmọ ewé o, bí n bá tiẹ̀ lówó màá tọrọ lọ́wọ́ àwọn ọmọ ewé ni, bí n bá tiẹ̀ lówó màá tọrọ owó lọ. And she's pretending to be who she's not, and she's claiming she has houses in Turkey. Mo kọ́lé sí Turkey, mo ra lé sí Turkey, mo ṣe gbogbo ẹ̀. Ìwọ ló wá sórí Facebook á tún máa tọrọ £20, claiming who she's not. Ẹ̀yin lẹ ń lè fake like kí n bá ya yín sọ̀rọ̀ gbogbo ẹ̀yin ọmọ ewé yẹn. Kì í sòótọ́. That is one thing I cannot even stand nínú yín. Ẹ máa ń parọ́. You don't tell Tokunbo about anything. Kì í sọ tòótọ́ fún woman yẹn. Sọ fún. Ó claim pé ó jẹ́ millionaire. Mo ní 10,000. You know that where's about? Do you know? Ṣé rí ògbójú ọlọ́ṣà olè ni woman yẹn. I'm telling you. That woman. Mo sọ pé ó ti bá àwọn tó jẹ́ pé àwọn tó máa ń ṣe olè àwọn yẹn ó ti bá wọn rìn dáadáa. I believe in a group pé wọ́n máa ń dáwó fún woman yẹn nǹkan tó máa ń ṣe nìyẹn. And because she's a bully, nobody can challenge. That is what you people are doing to Queen Eje. Look at what Esabod did to Ashiata, that lady. Esabod ó wá bully Ashiata pé ó sọ pé ó lose oyún ẹ̀, ó wá bully ẹ̀. Ṣé gbogbo wa ṣáà rí gbogbo ẹ̀ ni, and later you come and pé Abike is wicked. Ó wá bully Ashiata, and because she's the sheep bully, look at what happened. Ìgbà tí Ashiata tún pè sórí ó tún wá sunkún èké. Nobody in her team can confront her.
Look at how many years it took Sister Joko Tade kó tó di pé woman head down sí. Look at how many years. I know they are giving Esabod lówó, wọ́n máa contribute owó fún nínú group ẹ̀ yẹn. That is what she kò ní ṣì ń gbà kò ní kankan. Esabod kò lówó kò ní ṣì ń gbà, wọ́n máa contribute owó fún nínú group yẹn. Àwọn wọ́n máa fún lówó kó tó máa ṣe. They give her money. And she will come and be claiming pé rí pé wọ́n ti àwọn tí Aspilla Alan Gilbert wọ́n ti já gbogbo Sakamaje màmá wọ́n ti irọ́ kò lè ẹ̀rí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa fi dọ́kẹ̀tì hàn wọ́n mo ti pa 1,000 lẹ́ni mo ti pa 20,000 lẹ́ni rí pé kò lè sọmọ́ ni kò lè sọmọ́ náà wọ́n ti járọ̀ màmá wọ́n ti já gbogbo ọ̀rọ̀ ẹ̀ ọba wálé ní tó múrọ̀ kan wá àwọn tí Aspilla tún járò ẹ̀ báyìí àwọn Alan Gilbert tún járò ẹ̀ wọ́n ti kò mú kò lè parọ́ bọ́ bá ti járò ẹ̀ kò dẹ̀ kí ń sinmi tó bá ti parọ́ kan lẹ́nu á tún wá ẹ̀rọ tá tún pa rí pé kò fi dọ́kẹ̀tì hàn mọ́ kò fi dọ́kẹ̀tì hàn mọ́ náà because Queen Eji gbogbo wọn ti já irú ẹ̀ kò fi dọ́kẹ̀tì hàn mọ́ kò ní kankan. They give her money. They contribute money for her in the group. And look at her. That is why nobody can, in her team, nobody, look at the way she will bully them, curse their mother. Anthony, ìyá mi ni, á tún padà wá. Ani ní Ìbàdàn tó ń ti wá. Wọ́n máa ń bú sọ pé ó bà yá ẹ. Who does that? Who tell me pé ó bà yá mi kí wọ́n sọ pé nítorí pé ìyá kan jẹ́ Esabod ó jẹ́ kinní kan. Anybody will tell me pé ó bà yá mi. Who the hell are you to tell me pé ṣé mo wá fi ìyá mi ta yín ni? And they will still support her. They will support her. Esabod gangan ló wẹ̀ nínú ẹ̀jẹ̀ náà. Kí la mọ̀ tó fi orí wọn ṣe? Ó ti dé orí wọn sínú gbá. Òun gangan ló kórè àwọn ọmọ ewé yẹn. Ó kó síbẹ̀. Ó bò wọ́n mọ́lẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. That is why you see them. They could not leave her. Ìwọ ni now. Can you imagine? Kí yàn ṣépè fún yàyàn pé ó bà yá ẹ. Kò ní kíní kan. Kò ní ṣe kíní kan fún yín. Ṣé mo pè yín ni? Kíní kan kíní. And they will still go. God bless you, Anga. They will still go after her and they will still come and support her. Òun ló dé orí wọn sínú gbá náà. Òun ló dé orí àwọn ọmọ tó ń fọ́lẹ̀. Ó dé sínú gbá. Ó dẹ̀ dẹ̀jẹ̀ sórí ẹ̀. Ó dẹ̀ kó gbogbo owó ẹyọ. Ó kó sí wọn lórí. Wọn ò lè filẹ̀ because ó ti fi orí wọn. Ó ti fi dá májẹ̀mú. Ó ti fi ṣètùtù. Ó ti di orí wọn. Ó ti di mọ́ ṣìgìdì. Ó ti di orí wọn. Ó ti di mọ́ kándù dúdú. Kándù pupa. Ó ti di ìṣẹ̀dá wọn. Gbogbo àwọn ọmọ ewé yẹn. Ó di ìṣẹ̀dá wọn. Ó di orí wọn. Ó di gbogbo ẹ̀ papọ̀. Ó ti jù sómi. Wọn ò lè bọ́ kúrò ńbẹ̀ mọ́. Kò bá sọ pé ó bà yá wọn á dúró síbẹ̀ ni. So what are you now saying to Queen Eji? Has Queen Eji come out to cause any of her team to technical? So ẹ wá fẹ́ kẹ́ Queen Eji ni kí àwọn ẹ fẹ́ lé àwọn èèyàn tiẹ̀ kó ẹ lè ṣe náà ẹ lè rí ṣe náà ẹ filẹ̀ àwa la lẹ̀ jẹ́ wa àwa la lówó wa owó ẹyọ wa tiwa gan tiẹ̀ wá ni kò má tà. Èèyàn bú ìyá yàn ní á ṣépè fún yàn ẹ̀dẹ̀ sì wà ń bẹ̀ ẹ̀yin ló di orí ẹ̀ náà rí pé ṣìgìdì tó ń ṣe yẹn ni ó máa di ata ni ata gúngún ó máa fi sínú abẹ́rẹ́ ó máa gbé kándù á mú pupa á mú dúdú á wá fi pin abẹ́rẹ́ ó máa fi ṣùkẹ̀ á wá tọ́nà sí ṣé ẹ mọ̀ orí àwọn ọmọ ewé ó sọ pé ó ní kò nídìí kí wọ́n bẹ̀rẹ̀ sí máa kọ orúkọ àwọn èèyàn ó máa ń sọ fún wọn náà so ó kúkú sọ pé ìṣẹ̀dá àwọn ọmọ ewé ó ti dì pa wá sórí live chat á máa tọ̀ what do you think she has done before coming out on Facebook what do you kí lẹ rò bó ti ṣe kó tó di pé ó wá ó ti di ìṣẹ̀dá àwọn ló fi jẹ́ pé wọn ò bí Bàsúnù wọn ò tún bí Bàsúnù dákó kúrò lọ́dọ̀ kínní ó ti di ìṣẹ̀dá Bàsúnù ó ti di mọ́ èrè kò lè kúrò bẹ́ẹ̀. ó ti di ìṣẹ̀dá Bàsúnù gbogbo àwọn tó wà lọ́dẹ̀ yẹn àwọn P&P àwọn Tèmítádé gbogbo wọn yẹn ó ti di ìṣẹ̀dá wọn ò lè kúrò bẹ́ẹ̀ gbogbo orí wọn ó di ìṣẹ̀ ó di gidi ó ti jù sí odò ó ti ṣàn lọ ẹni tó mú àwọn ọmọ ẹ̀ tó fi dájọ́ kí ni kò lè ṣe. Abẹ́gẹ́ gbàgbéjàre God bless us so we owns the blood we owns and here in Ejetim àti àwọn ò kì í lo ẹ̀jẹ̀ Jésù làwa ń lò l'Ejetim bí
ẹ̀jẹ̀ Jésù. I'm a very witness of that Queen AJ, she prays for her people. Do you know what? Whenever I call Queen AJ, do you know what? She will tell me pé àwọn ọmọ mi ńkọ́, Ọlọ́run á wà pẹ̀lú wọn o, Ọlọ́run á dá wọn sí o. That is the prayer she prays. I'm telling you. Whenever you, I don't know, I mean, mo yín tẹ́ bá Queen AJ, if I call her at time, maybe gbà mí, tí wọ́n bá gbà mí wọ́n ní wọ́ọ̀kì mọ̀ bí àwọn ò ní àìbọ̀. If you call Queen AJ, the thing she will tell me pé àwọn ọmọ mi ńkọ́, á dá fún ẹ o. Àwọn ọmọ àṣeré o, bá mi kí àwọn ọmọ mi o. That is the word she will use. That means she's a caring mother. Not only care for her children, she will tell me pé àwọn ọmọ mi ńkọ́. If you call Queen AJ, she will tell me pé àwọn ọmọ mi ńkọ́, á dá fún wọn o. She will use that word of prayer. Ma fi bá mi sọ̀rọ̀. Báwo ni ẹ ṣe fẹ́ care for èèyàn? And she has not even seen my face, so she don't even know me o. She will tell me àwọn ọmọ mi ńkọ́. Yes, I'm a witness that pé ẹ̀jẹ̀ Jésù làwa ń lò ń bí. Ìwọ rí Esabod kó wá àfi èpè ló máa ṣe fáwọn ọmọ ẹ̀. Èpè ni. Kàn ní dá fún yín, á bá ya yín, á ní Ìbàdàn lòun sọ. So God bless Queen AJ. God bless every one of us. So God bless us. So there's no cause for because tó bá wù anybody, no cause for. If come next month, you come out, and the only thing I've said that I will want to believe on this Facebook is the day you will come out to tell me pé Queen AJ ó gbé orí àtàrí Esabod ó fi mú mi. That is the only thing I will believe on this Facebook, because I will know that ó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, because that woman, she's a very, very wicked woman. So God bless her. So I can testify to that. Queen AJ is always asking after my kids. First, bless her. God bless you, Orelope. Queen AJ will ask me, àwọn ọmọ mi ńkọ́. That is what she will tell me whenever I call her. That's what she will tell me. Àwọn ọmọ mi ńkọ́. And yes, that's what she will tell me. So enjoy the remain of the day. Kẹ́ gbádùn. Sorry for the emoji. If any one of those ewúrẹ́ leaves the group and expose any voice, Esther Tokunbo said their children. I know now. Olúọmọ tó gallant. That is what they. Bẹ́ẹ̀ ni. Wọ́n ti múlẹ̀ nínú. I'm telling you, wọ́n ti múlẹ̀ nínú Ewé Nation yẹn. You are saying yòótọ́. Somebody, wọ́n ti múlẹ̀, wọ́n ti jọ shake, wọ́n ti jọ sọ pé tí anybody bá fi bẹ̀lẹ̀ kọ́. Yes, that is true. That is true. Wọ́n sọ pé yes, and that is why they cannot expose her. You see, that is why even tí Esabod bá ṣépè fún wọn tó ráràbù tó bully wọn, wọn ò ní lè jáde kó wá sọ nǹkan, because nǹkan tó sọ fún wọn gan nìyẹn. So God bless us, jare. Enjoy the remaining days, jare. Okay, bye. Mo ti fẹ́ máa lọ. God bless Abike Jagaban. God bless all AJ. Tia Asprilla, you did not call me, oh. I did not see your message, oh. Tia Asprilla, you did not call me. No message, no text. You didn't check on me. Nothing. It is okay, oh. God bless us, jare. Thank you so much. Oh, double.